You are too faithful to leave me. So, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to my lovers all over the world. How is Ramadan all over there? How is Ramadan over there with you? And to my Christian brothers and sisters and to all the way around all over the world. How are you doing, guys? I missed you. Thank you so much. Thanks for the love. Thanks for accepting me and, you know, believing in that Lizzie. Despite all the blah blah blah, but you still come around, you know, you rejoice with me. Thank you so much. Someone said, oh, Liz, you're a Muslim, how come you're playing a Christian music? To me, before God, we are one. I believe in God, just one God. I don't believe my own God is different from other people's God. We're serving the same God. So thank you, guys. Thank you for congratulating me. And my sweet baby, Oluwa, okay, am I can do some so I just master yin mo orúkọ tẹ́tí mọ̀. Ọba Aṣetánmákù, àwọn kan ní Ọba Ṣèkánmákù, no orúkọ ọmọ mi ò kìn ṣe Ọba Ṣèkánmákù. Ọba Aṣetánmákù, Fayat means happiness, sunshine. Florida, Lawal, Olúwaṣèyí fún mi tán. Olúwafáyéyẹmí, o tá ò bá yọ̀ mí, ó ń dúpẹ́ lọ́wọ́ yín, ó ní ẹ ṣé gan. Ẹ wò inú mi dùn. Oh no God. Inú mi dùn. I'm happy. I'm so happy right now. I'm happy. Thank you, guys. Thank you so much. Thank you so much, guys. I want to discuss something about you guys initially, about my post, my undergrass to grace. I want to share something with you. Seems some people don't understand, but you need to tag some ladies. Tag your mom, tag your sister, tag everybody. They need to listen to this video. I want to tell you guys, because ladies, the way, how can I put it? Teba do hospital, kokunrin kan tó kú, obìnrin 50 ti kú, k'Ọlọ́run má jẹ́ ká kú ní rèwerèwe. What are the causes? I need to speak with you guys. And you know, when I discuss anything with you here, I'm a very straightforward person. Mi ò kí n fi gbá kan bọ̀ kan nínú. I am too blunt to lie. I'm not perfect. It's only God that will. If God say 10 things, those 10 things will be pure. So I'm not God. But believe me, I am a very straightforward person. If I come here to tell you anything, I mean it from the depth of my heart. So we're going to talk about. Before then, let me quickly thank my Florida Connect on naming ceremony. Shaking daruko mo wa list orúkọ wọn. Àwọn tí Florida wọ́n ṣe ìkómọ fún mi rẹpẹtẹ, wọ́n fún mi ní gift tó pọ̀ tó yapa. Àbágbé sí online, but the way that she manage social media yẹn ó ti wà too. Ṣé mo èmi jugunu lèmi, I can face you guys, but I don't want to subject some people to your to some people's bullying and all that. So to my Florida Connect, thank you so much. Thank you. Ọlọ́run á bá mi fọ̀pọ̀ rọ́pò ibi tí gbogbo yín ti mówó pátápátá, tẹ́ fi wá ṣìkẹ́ mi lọ́jọ́ ìkómọ, tẹ́ fi wá dúró tì mí, wọ́n ṣe oúnjẹ, wọ́n ṣe gbogbo fún mi ní gift and all that. Ojú òní tí kò ní tán níbẹ̀. Then fún gbogbo àwọn tó ti ń ṣèrànlọ́wọ́ fún mi bọ̀ láti let me say ìgbà tí mo ti wà conversant lórí social media, because I'm not how can I put it? Let me say I opened my page maybe 2016 or 17. I opened Instagram page. I'm not too conversant with social media. So 2017, when I started my business, that is when I become Lizzie, everybody more Lizzie. So far so good. Money and when to tell him, but they believe so much in me. Thank you, guys. Thank you. I can't thank you enough. I wish I can see you and give you a big hug. Thank you. So I want to talk about social media, number one, and I want to tell you things you need to know. Some people don't get my part 1 to 3. Reason they should get part 1 to 3. Yeah? I'm going to explain to you guys now. You see, there are some things when I'm typing,
if you watch the way I type, I'm a comedian. So I write as if I write novel and all that. So I can't explain to you better. So here on this video, I'm going to explain to you. So tag your friends, tag your sister, tag your mother, tag everybody. If you can tag your father or your uncle. Things you need to know as a woman. Koto lóyún, koto bímọ, èjì wo ló gbọ́dọ̀ lóyún, àwọn kan ló gbọ́dọ̀ consider. Everything is not about money at times. So I'm going to educate you guys in my own little way. Now, so mo ma pe àwọn àkíyèsí yín sí nǹkankan, because when I wrote that story, some people don't get it. They believe over ṣẹ́yún. Kó tó di pé mo marry gan. Àwa yìí ya rántí pa nídìí gan, àfi tá fẹ́ fi tọ̀ la máa rántí, because I'm into my business. So I'm not a saint. I can have a boyfriend. About 30 account but you can't see me moving from one man to another, see me in party, see me everywhere. You can't see Lizzy Anjorin. You rather see me in my office dancing, advertising my business. So guys, mo post àwọn ladies con recently. Then for those that are saying something on Facebook, let me tell you something. When two celebrities have issues, do not put mouth. Tí n bá sọ pé èèyàn bímọ sílé alágbo, ó bí ni. Mo ti sọ fún yín more than 100 times, mi ò kí ń ṣe wèrè. When Mrs. Bello Funke Akindele gave birth, go and check my post. Go and check my write-up. When Mercy Aigbe gave birth, you see the way we, honor, bless, pray for her and all that. I will still explain things to you people, but not now. Because April 5, when I did my live video, see most of me, mo play YouTube and yon kan fún yín. Ẹ̀yin fúnra ara yín lẹ sọ fún mi pé Lizzy, go and take legal action. Fúnra ara yín lẹ sọ fún mi. Lizzy, go and take legal action. I am too bold to come and say, I did not say it. Ọmọ ojú ọmọ lọ. Ẹni tẹ́ ń gbèjà yìí, ṣé ẹ̀yin ò rí pé Ọlọ́run fi ayé mi dára ni? You cannot see it clearly. Ẹni tá ti ròpin, tá ti wò pé kò lè jẹ́yàn. Ọlọ́run dẹ̀ gbé sókè. Ó lóyún, ó bímọ. Trump ó bá Nàìjíríà kò jẹ́ káwọn èèyàn wọlé. Nígbà t'Ọlọ́run mọ̀ pé mo fẹ́ jẹ́ kó mọ̀ pé èmi l'Ọlọ́run ṣe. Trump jáde, Biden wọlé, Biden ṣí Nàìjíríà lẹ̀, àtúnṣe kíni àtúnyà wọlé. Tí artist méjì bá ń jà, ẹ má sọ pé lọ́jọ́ kìíní àná ó sọ pé èèyàn kan bímọ sílẹ̀. Ó ìkàlẹ̀ lomi. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní recently lórí social media concerning àwọn artist. Mi ò dẹ̀ blame ọ̀pọ̀lọpọ̀ artist. Wọ́n ní amúkọ ẹrù ẹwọ́, ó ní ìsàlẹ̀ ní kẹwò. Nígbà tèmi ń pariwo fún yín ní 2019, tó bá jẹ́ pọ́njọ pé wá jókòó ni pé ẹ ti ẹ̀ gbọ́ àwọn àgbààgbà industry yẹn o, kí ló fàjà? Kémi ní ẹ wo ohun tó ṣe fún mi. Kóhun náà ní ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Bóyá bá ti rí ìdí ọ̀rọ̀ yẹn. Wọ́n pè wá jókòó, wọ́n dẹ̀ ní pè wá jókòó. Mo máa mú story wá fún yín ní bóyá bí 12 or 11 years ago, mi rántí bí 13 years ago. Ẹni tẹ́ ń sọ yìí, ó ti mọ́ọ̀kì mi rí láàrin ọ̀pọ̀ èrò. Mo dẹ̀ ní receipt mi lọ́wọ́. Ó fi ọmọ bú mi láàrin ọ̀pọ̀ èrò. Wọ́n ní àforó yaró kò kí ń jẹ́ kóró tán. Mi ti ẹ̀ rántí yẹn mọ́. Same person yìí ló ń spread the rumor wípé imbecile lọ̀tá ọmọ mi. Same person yìí pé báwo lẹ̀yin ṣe máa fi nǹkan pọ̀ mọ́ yín ní imbecile. Ọmọ tí kò bá yín lo social media, kò bá yín lo nǹkan kan. Wọ́n dẹ̀ ń spread ẹ̀ pé ọjọ́ tẹ́tí wọ́n sọ pé imbecile lọ̀tá ọmọ yẹn, ṣẹ́rí kí n gbé jáde, mi ò gbé jáde. Bọ̀ yí èyí lágbára Ọlọ́run ní ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ máa gbé jáde. Ẹ wá rí pé social media yóò da, ó ti jẹ́ kẹ́ kùsẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn. Ẹ wá rí pé ọ̀pọ̀lọpọ̀ tí ó ń gbé ègún kiri lẹ́ni ipasẹ̀ social media yìí ni. Ẹ wá rí pé ọ̀pọ̀lọpọ̀ tí ilé ẹ̀ ń dàrú ipasẹ̀ social media yìí ni. Nítorí pé máa ń tẹ̀lé ẹnu. There is no bad fans. Ṣé rí gbogbo àwọn tó lọ ń fi comment sílẹ̀ yẹn, go and check those comments. Fake account ni, created by fake celebrity kan. Ẹ lè rí fan tó ní orí kó wá ní pé lágbájá àti lágbájá ń jà, òun fẹ́ lọ máa bully èèyàn kan. Ọjọ́ olè ti rí fan Mercy Aigbe kó máa ṣe káàkiri. Ọjọ́ olè ti rí fans Lizzy Anjorin kó máa ṣe káàkiri.
why tó jẹ́ pé ẹnìkan yìí ni tẹ́ bá dẹ̀ wo page tán fi ń ṣe kíní fake account ni ó lójú ẹni tó lè gbà ẹ jẹ́ ràn lára tèmi náà ẹ má jẹ́ ká ṣàbòsí ẹ jẹ́ ká ṣòótọ́ for the first time ní ìgbésí ayé wa ẹ jẹ́ ká ṣàbòsí ẹ jẹ́ ká ṣòótọ́ nǹkan tó máa ń ṣe fún mi yẹn ṣẹ́yìn lè gbà tó bá kọ story nípa Lizzy good or bad comment yẹn yamayama ni tẹ́ bá wo àwọn page fake account ni ta ló ń create fake account yìí celebrity ẹyọkan ni tí kò níṣẹ́ tó jẹ́ pé gbogbo target títí ẹ̀ àwọn tó níṣẹ́ ni èyí náà dé ń gba irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wọlé ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ní èmi kọ́ ni mo gbé oyún ẹ lọ wo fake account ni àwọn ọmọ tí wọ́n lò àwọn ọmọ tó wà vulnerable àwọn ọmọ tó ń wáṣẹ́ lábẹ́ wọn wọ́n create WhatsApp group wọ́n sọ fún àwọn ẹ̀gbọ́n àwọn fẹ́ bá wọn wáṣẹ́ wọ́n ti àwọn ọmọ yẹn kọ́ lọ máa bá wọn bully ẹni tó ń ṣe dáadáa ẹ jẹ́ ká rò ó ẹ̀yin náà lọ́pọlọ ẹ jọ̀ọ́ ẹ bá mi rò ó ta ni nínú wa tó lè gba nǹkan tó máa ń ṣe fún mi ẹ wá ṣèkàí fún mi títí ẹ tún wá mú dúró Nàìjíríà níbi tí mo ti lọ ń ṣe business mi jẹ́jẹ́ wọ́n bully ọmọ mi láti jọjọ́ mi ò ti torí ẹ̀ ṣe rí mi ò live life mi based on fake life lórí social media if not bóyá máa ń pọ̀ ọ̀tá ọmọ mi ní bẹ́sà yẹn máa ti gbọ́mọ yẹn jáde nígbà tí mo lóyún mo mọ nǹkan tán lè ṣe èmi náà ti rẹ́dì wọn ṣe wá rí ohun táwọn ṣe yìí Ọlọ́run ní ṣe gbogbo alọ́lọ́mọ kankan nígbà tóun náà bá tún bímọ máa tún retaliate ẹ má dá sí ẹ̀yin èèyàn mi kò no bad fan we only have bad celebrity evil celebrity a jobless celebrity evil one tó jẹ́ pé ẹ imagine ó sọ pé karma èèyàn bímọ sí Florida ó ní karma Ọlọ́run jọ̀ọ́ irú karma yìí ni mo fẹ́ ẹ rí pé Ọlọ́run fayé mi ṣì ń dára ni bó ṣe rò mí pin tó jẹ́jẹ́ mi mo jókòó ẹ wá ń bully mi ẹ subject mi sí bully jẹ́jẹ́ mi mo kí lè sọ fún mi tán meanwhile gbogbo nǹkan tèmi ń ṣe ẹ̀yin copy ẹ̀ tẹ́ bá copy ẹ̀ okay ẹ jẹ́ kí n fún yín ní instance kan ẹ̀yin tẹ́ ń wò mí mo fẹ́ fún yín ní example kan ẹ rí pé nǹkan tí Lizzy Anjorin bá ṣe táwọn bá ṣe ṣẹ́yìn ti rí blog kan kó lọ blog wọn rí àbí ẹ rí fans kan kó lọ bú wọn rí why tó jẹ́ pé tèmi bá ṣe nǹkan oríire wọ́n máa ní láti wá tag mi wá ba ayọ̀ ara wọn jẹ́ láì ṣe mi ibi tẹ́ ti máa mẹ́ni tí ò dá nìyẹn mo wà outspoken bọ́lá ń ṣe dá mi nìyẹn because I'm not evil Timba I'm used to gold ló gbá lọ àwo ra mọ́tò èmi máa kọ́kọ́ ra nǹkan ẹjọ́ tán bá ra tiwọn ṣe ever rí blog kan àbí YouTube kan kó ní lágbájá ń copy Lizzy tẹ̀mẹ̀dó ń copy ní rí because mi ò ní time àti instigate àwọn tó ń ṣe YouTube àbí blogger láti lọ ṣe bẹ́ẹ̀ I don't have time I work more on my life èèyàn bímọ come if you want to know how expensive it is to have baby in US right now just Google how much will it cost me ẹ Google phone wà lọ́wọ́ wa ẹ má yẹ kó jẹ́ pé èébú la máa fi bú lójoojúmọ́ ẹ jẹ́ ká béèrè how much will it cost me to have baby ẹ mú state tẹ́ bá wọ̀nyí especially ẹ mú Florida ó wà ń bẹ̀ kẹ́ wá convert ẹ̀ sí náírà so this thing is a plan tí mo ti ní and I'm working towards it it's not about mouth tó bá jẹ́ pé mo ṣèkà tó ẹ pé ìkà ni mí mi ní débi tí mo délé ni kódà coronavirus yìí máa lọ́ọ̀kì wá dáwọn ànídẹ́ tó wọnú Amẹ́ríkà tó bá jẹ́ pé ìkà ni mí ǹgbà tẹ́rù ń bà mí gbà oyún yìí báwo mo ṣe máa ṣe my husband will accept my doctor will accept ẹjọ́ nítorí Ọlọ́run tó bá pé èmi kọ́ ni mo gbóyún having a surrogate or being a surrogate mother is it a crime African woman African men so ẹ̀ṣẹ̀ ni kéèyàn jẹ́ surrogate mother or kó lọ adopt ẹ̀ṣẹ̀ ni ṣé ẹ̀ṣẹ̀ ni ẹ má jẹ́ ká para wa tán government ò favor wa at all government ò favor wa kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ ẹ má gbàgbé pé mo ń ta ilẹ̀ mo ń ta ilé mo ń ta body cream
ẹ rí pé gbogbo ẹ ti pẹpẹ sinẹ́ lẹ́yìn tí mo bímọ tán ẹ rí gbogbo ẹ ti pẹpẹ sinẹ́ lẹ́yìn tí mo bímọ tán gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ sanwó ilẹ̀ I'm back to my feet mo ti wà okay ẹ mọ̀ pé strong girl lọmọ yín mo ti wà okay ẹ pè mí kẹ́ lè gba receipt yín gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rà náà ẹ pè wá ire nọ́mbà tí wọ́n lè pè wá sí tí wọ́n bá fẹ́ ra ilẹ̀ then nọ́mbà tán lè pè sí lórí program yìí ẹni kama èèyàn bímọ tó beautiful ọmọ tó ga tó singbọ̀n lẹ́ẹ̀rí bébì yẹn ni òyìnbó bẹ̀pẹ̀ Gucci gang ẹni kama irú kama orí yín ẹni tó ń ṣe ìwà burúkú yìí èṣù ti di lójú ṣìkúná sì kò ríran mọ́ ó ti tán fún un because tí ò bá tán fún ẹ èèyàn bímọ sílùú òyìnbó ní kama olóṣìwò nìyẹn irú kama tá a fẹ́ nìyẹn like I said inú mi mọ́ inú mi ó pure bàjẹ́ ìgbà tó lọ máa fún mi lọ́kọ ó fún mi lọ́kọ tèmi ó fún mi lọ́rẹ̀ẹ́ mi fún gbogbo ẹ̀yin obìnrin ẹ má rora yín pin tó bá ṣe surrogate kò ń ṣẹ̀ṣẹ̀ tó bá lọ adopt ọmọ kò ń ṣẹ̀ṣẹ̀ má kẹ́ anybody bully yín má kẹ́ anybody sọ òṣì ọ̀rọ̀ kan celebrity wa kan náà bímọ mo rí lórí Facebook tó ń ṣàn pariwo surrogate ló ṣe òun kọ́ ló gbọ́mọ yẹn òun kọ́ ló gbọ́mọ tí ò bá ń ṣòun ló gbé kí n ti yín kí ni titi yín ẹ̀yin obìnrin ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lélẹ́yìí when you are 40 plus first thing you need to consider kó tó lóyún is your health. It's very important. I was telling people that story. Kò yé yín nǹkan tí mi sọ. It's beyond what I wrote online. Tẹ́ bá wo àwọn obìnrin tá a pàdánù nínú iṣẹ́ tíátà tán jẹ́ obìnrin lásìkò tí ó jẹ́ pé wọ́n bímọ tán ni wọ́n kú ẹ lọ wò wọ́n they are 40 plus. Yes or no? Mo fẹ́ kẹ́ máa dá mi lóhùn. They are 40 plus. Mo fẹ́ kẹ́ lọ wo history látẹ̀yìn. Gbogbo àwọn obìnrin wa ta lose ní film industry. Tó jẹ́ pé àsìkò tán bímọ ni wọ́n kú. Kọ́lọ́mà ẹ̀ka tún rí irú ẹ̀ mọ́. They are all 40 plus. They are all 40 plus. Kí ló pa àwọn people yìí? Number 1, ọkọ tí wọ́n fẹ́. Tí ọkọ tó fẹ́ tó bá jẹ́ ọ̀tá ẹ kò advisable kó gbé ọmọ if you are 40 plus. Àwọn ọ̀rẹ́ ẹ tí wọ́n bá jẹ́ ọ̀tá ẹ kò advisable kó gbé ọmọ once you are 40 plus. If you have nobody around you, maybe your father, your mother, your igba, your awo, it's not advisable. Do not risk your life. Someone said, bóyá a ti ń ṣẹ́yún ti pẹ́. No. Islanders ò kí ń ṣẹ́yún. Tó bá lọ sí island, dádì ló máa fi rọ́mọ níbẹ̀. Ó lójú àwọn àdúgbò tó máa lọ tó máa rọ́mọ. Àwọn tó ń gbé island ò kí ń lóyún anyhow. And dádì ló máa wọlé wọn ló máa rọ́mọ wọn tán gbọ́mọ tọ́mọ wọn kéékèèké gbọ́mọ dání. You see, you need to be well informed. Àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Tó bá dé Lẹ́kì Àjà àwọn nǹkan tó bá rí àwọn ọmọ kéèké tó gbọ́mọ dání àwọn settings kan nìyẹn. O lè délé àwọn tó wà educated kó rí kọ́ ọmọ wọn kéèké gbọ́mọ dání because wọ́n ti pẹ̀lú ẹ̀ láti ilẹ̀. Don't get it twisted. Don't get me wrong. O lè dé hospital kankan ní Lẹ́kì tó bá jẹ́ pé Lẹ́kì ló ń gbé first thing tó bá sick first thing tó máa ṣe fún ẹ kọ́ ni pregnancy test wọ́n ní ṣe fún ẹ wọ́n mọ̀ pé lè lóyún wọ́n ṣe anti malaria wọ́n ṣe gbá wọ́n ṣàwò. Number 1, tó bá jẹ́ ọmọ kékeré lóbìnrin tó bá ń ṣiṣẹ́ tó bá jẹ́ ọmọ 25 years ẹ lè fi health ẹ
wey full housewife 50 years. Ẹ má get it wrong. Ẹ má get it wrong, ẹ̀yin èèyàn mi. Tí n bá sọ fún yín pé mo fẹ́ ṣe nǹkan kan, because tí n bá ṣe surrogate the same thing ni. Ọmọ tó bá máa yáwájú èèyàn, Ọlọ́run ti mọ̀. Did you know that tó bá lóyún, tó bá ní high blood pressure, wọ́n máa padà yọ oyún yẹn? So why tó ṣe máa pa ọmọ lọ́mọ? Mi mọ̀ bóyá mo make sense. Mi mọ̀ bóyá ẹ mọ̀. Tó bá lóyún, tó bá yẹ pé 4 months ló wà, tí high blood pressure ẹ bá setting, mi ò sọ àwọn hospital tí wọ́n mọ̀ o. Because most hospitals on mainland, they don't know. Most hospitals too on island, they don't know. But tó bá lọ sí àwọn standard hospitals, wọ́n máa monitor ẹ BP ẹ. Tó bá jẹ́ ni tó máa ní BP, tóyún ẹ bá wà lóṣù mẹ́ta, tí BP ẹ bá bẹ̀rẹ̀ sí ní rise, wọ́n máa yọ ni. Tó bá wà 6 months, wọ́n máa padà yọ ni. So why tó ṣe máa dúró di time yẹn kàn pa ọmọ lọ́mọ? Tó bá jẹ́ ni tó máa ní low sugar, tó bá lóyún, tó bá jẹ́ hospital gidi ló lọ tí wọ́n ti mọ̀ pé ó máa ní low sugar, wọ́n máa padà yọ ni. Tó bá ti lè rí low sugar yẹn maintain. Tó bá jẹ́ ni tó jẹ́ pé ẹ̀jẹ̀ tètè máa ń short, tó bá lóyún, wọ́n máa padà yọ ni. Tó bá yẹ pé ẹ̀jẹ̀ máa ń short, because tẹ́jẹ̀ bá ń short, tó bá lọ fẹ́ padà bímọ, ọmọ yẹn kò ní dá pé. Because ara ọmọ ó need gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ lára ìyá. Most things yìí làwọn kan mọ̀. Lẹ ṣe rí tọ́pọ̀lọpọ̀ obìnrin ṣe máa ń kú tí wọ́n bá ń rọbí lọ́wọ́. Ulcer, tó bá ní chronic ulcer, ó lè gbé oyún. Torí oògùn tó fẹ́ fi suppress ulcer, ó ṣeéṣe kó pa ọmọ lára. I mean, we need to be well informed. So many things lẹ mọ̀ nípa oyún. You just think, oh, mo ti lóyún, mo ti filẹ̀. Most àwọn ìyàwó lé tẹ́ máa ń wò yẹn, tó bá jẹ́ pé full housewife, àbáwọn ìyàwó lé tó ń tajà lẹ́nu ọ̀nà ìta, good. But tó bá ti jẹ́ pé ìyàwó lé ni ẹ́, tó jẹ́ pé òun ṣiṣẹ́ alájàpá, you travel a lot. Ẹ wò, ẹ jẹ́ ká fi mọ́tò Toyota tó ná bẹ́gà sí Ìbàdàn lẹ́ẹ̀márùn lójúmọ́. Ṣé fẹ́ fi wé Toyota tó ná Ìbàdàn lẹ́ẹ̀kan lóṣù? Bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn, Benji room wá ṣe rí nìyẹn. It's not about my business. It's about nǹkan tí mo mọ̀ pé mo ti fara mi ṣe. Business wise. Ẹ má get it wrong. Wọ́n fẹ́ yọ oyún, ó ṣe business ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí social media, you understand nǹkan nípa wa. Àsìkò tá bá lóyún, àsìkò tá need ọkọ wa jù nìyẹn. Tó bá yànlè, àsìkò tó gbọ́dọ̀ fi àlè ẹlẹ́ nìyẹn. You have to be with your wife. Tí àwọ̀ ẹ bá lóyún. Tí ó bá jẹ́ pé o máa ń sùn ta, àsìkò tó gbọ́dọ̀ fi sùn ta yẹn lẹ̀ tó gbọ́dọ̀ wà pẹ̀lú ìyàwó ẹ̀. Tí àwọ̀ ẹ bá ti lóyún. Tó bá yẹ pé o máa ń mutí, wàá fi ọtí lẹ̀ for that moment. Tó bá yẹ pé o máa ń kọ̀rẹ́, àbò like games. Bọ̀bọ́ kan recently, bóyá early this year, ó lọ wo ball, ìyàwó àtọmọ márùn dẹ̀ kú sínú ilé. As a responsible married man, how can you lock your wife and 5 children sínú ilé ó dẹ̀ lọ wo ball? Bí ọ̀rọ̀ oyún ṣe rí nìyẹn. And cherry gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí tó bá jẹ́ hustlers obìnrin, you cannot escape from BP, you cannot escape from ulcer, you cannot escape from low sugar, you cannot escape from anemia. So many things tó bá jẹ́ hustler. O man travel gan because ìgbà míì oúnjẹ àárọ̀ ní bátọ̀sán. O lè bọ́ nínú gbogbo ẹ̀, indigestion. Tó bá lóyún, indigestion lásán lè pa ẹ́. Because tó bá ti ní indigestion kó tó lóyún. Tó dẹ̀ ní tẹ́lẹ̀, because tó yẹn bá ti wọ 6 months, 7 months, indigestion yẹn máa terrible. If care is not taken, ọmọ yẹn lè kú. Ọkàn force láti yọ ọmọ yẹn. Nini, you don't know how blessed you are to give birth during holy month. I know. That's why I'm happy.
That's why I'm happy. Ọlọ́run fàyè mi dára ire ni. Òun ló ṣe já eri gbogbo. Ṣé rí ẹni tó bá rí mi tí kò tún wá ti ara mi yin Ọlọ́run lógo. Ẹni yẹn ó kù sọ́wọ́ ẹ̀, ó kù sọ́wọ́ Ọlọ́run. Orí life mi pẹ̀lú gbogbo mock yẹn, pẹ̀lú gbogbo bàjẹ́ yẹn, pẹ̀lú bó ṣe rò nínú orí ẹlòmí ti wò nínú brain ẹ̀ wípé ó máa tán fún ni, ó máa kú ni, business ẹ̀ máa ṣubú ni, kò ní lọ́kọ, kò ní bímọ. Inú brain ẹ̀ ló ti ń rò. Ó wá wò pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó Ọlọ́run ṣe. No. Ọlọ́run ṣì ń fàyè mi dára. Ọba ṣe tán má kú ni. Ó ti lówó, ó ti fi ń pa ìṣògùn owó. Ọlọ́run pé ń pu wo, ó yá ọmọ ọlẹ ọmọ sọ níbẹ̀. Nǹkan tó jẹ́ kí n sọ story part 1 to 3 yẹn, òun ni mò ń sọ fún yín yìí o. Because mo ṣe bímọ, àwọn kan ti ń sọ pé bóyá vitamin kìíní kan, bóyá surrogate, bóyá I wish to do surrogate. Because mo ti hustle. You know I'm into lands, I'm into properties. Tó bá wà nínú oyún, tá bá lọ fún inspection nínú oòrùn. Tá bá wọnlẹ̀, a bá ń ṣe inspection, èèyàn mẹ́wàá lè wá in a day. Èmi kẹ̀dẹ̀ ni mo máa ń like attend sáwọn customer mi. Tó bá wà nínú oyún, tó bá fẹsẹ̀ kọ, tó bá bẹ̀rẹ̀ sí ní bleed, tí ẹ̀jẹ̀ yẹn ò dá, you are in trouble. Ajoke said blood pressure and pregnancy can be managed in Western world. In Western world, you said. In Western world. Ẹ wo lady kan tó kú recently. Ó ní ọ̀sà. Ó dẹ̀ lọ ra oògùn. Ó dẹ̀ ló dẹ̀ kú. You can't risk your life. Pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wo oògùn tó ń kó wọlé fún wa ńsìn. Ọlọ́run ló ń ṣàánú wa. Oúnjẹ apple, atarodo, igbá, àwo tó ń kó wọlé fún wa. Ọlọ́run ló ń ṣàánú life wa. Someone said all of this can be treated. It can be treated if you know, if you go to the right hospital. Because if you don't go to right hospital, malaria no ma pa ti typhoid. Ẹ wo lady tó sọ pé òun ní ọ̀sà, ó lọ hospital, wọ́n fẹ́ fún lóògùn. Ẹ wo lady yẹn, ó lè jẹ́ pé ó ní the scan. Ọ̀sà yẹn lè ti jẹ ilé oúnjẹ kó ti burst. Oògùn tó fún yẹn, ó lè jẹ́ fake or expire oògùn. So you can't risk your life or risk the life of the child. Ìyẹn lọ bẹ́ẹ̀ financially. Kò lè mọ ọmọ wá sáyé kó wá jẹ̀yà. Èmi because èmi ní passion for ọmọ gan. I love kids. Àwọn tí ò ń ṣọmọ tèmi gan, mo ń tọ́jú wọn, mo ń tọ́ wọn. Tá bá ṣe oúnjẹ kalẹ̀, wọ́n á jẹ, wọ́n á yó. Nínú ilé mi ò bóúnjẹ fọ́mọ rí, even àwọn ọmọ tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, mi ò bóúnjẹ fún wọn rí. Mi ò dẹ̀ lè wà lọ́dọ̀ mi kó jẹun kó má jẹran. Ó dẹ̀ lè mu gàrí nínú ilé mi. Ẹ lọ bèlè ó gba ọmọ tó ti gbé lọ́dọ̀ mi rí. Tó bá mu gàrí tí n bá ká ẹ, má bẹ́ẹ̀ jà. Má mu gàrí. Ẹ jẹun. Mi ò mind kọ́tà mi kó broke bọ̀ ẹ̀yẹn jẹ́ kẹ́ ẹ mu. Because mo mọ̀ nǹkan tí ó jẹ́ láti fúnyàn ní oúnjẹ. Tó bá ń fúnyàn ní oúnjẹ, wàá dẹ̀ máa ní sí. Ọlọ́run á dẹ̀ máa gbàdúrà ẹ̀ fún pé òun bọ́yàn, òun fúnyàn lóúnjẹ. So, as a woman, so many things need to be considered once you are 40. 40 plus. Like I said, I had my first child. She will be 23 this year. Mo lóyún ẹ̀ bí 24 years ago. Nígbà tí mo lóyún ẹ̀, mo mọ bó ṣe rí kóbìnrin máa níṣẹ́ lọ́wọ́, kó má ní nǹkankan as a young girl. I was not under 20 o. Nígbà tí mo wà ní Jos, nígbà àwọn tó wà ní Jos, tájọ ní shop ní Jos, I'm sure they will be watching this live video. 2 years péré ni mo lò nílẹ̀ Hausa, and I speak Hausa fluently. Ẹ lọ bẹ̀ lọ́wọ́ wọn. Mo máa ń sọ Hausa gan. 2 years péré ni mo lò ńbẹ̀. Inú oyún, kọ́ náà fẹ́ ra plastic má ló wà, kọ́ fẹ́ relé má ló wà. Mo níyàn ajé gan lára. Mo ti kọrin sínú story mi, if not for my mother-in-law, tó bá mi gba ọmọ yẹn. Níbo ni bá wà lẹ́ni, ṣé mo lè di Lizzy Anjorin? So many things as a youth. Ẹ̀yin obìnrin tẹ́ kéré díẹ̀ ni mo ń sọ o. Ẹ̀yin sister mi tẹ́ kéré díẹ̀. Ọkùnrin mi máa sọ fún ẹ pé, mo fẹ́ kó bímọ fún mi. Ẹlòmíì máa sọ torí pé ó fẹ́ di ẹ mọ́lẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ máa sọ láti ọkùn ẹ̀ wá. But as a woman tó bá fẹ́ ní oyún,
ọkọ ẹ àbí boyfriend ẹ o gbọ́dọ̀ rí pé ó lọ́wọ́ sí. This is 2021. This era is not era you can use oyún to dé ọkùnrin mọ́lẹ̀. That is where I'm going to. You just finished drinking. Yes, even me, I can drink garri, but I'm milk. In fact, I'm to blood on me mo. Hey, ọ̀rẹ́ mi. O gbọ́dọ̀ ọkọ tó fẹ́ or boyfriend ẹ ní this 2021 o gbọ́dọ̀ lọ́wọ́ sí wípé o fẹ́ lóyún, because tóbìnrin bá lóyún tí kò bá ní support ọkọ ẹ̀ àbí ẹni tó fún lóyún, tendency wà kó pàdánù ẹ̀mí ẹ̀, nítorí tóbìnrin bá bẹ̀rẹ̀ sí ní ronú, high blood pressure lè set in. Ìjọ́ tí mo ti fẹ́ ọkọ tèmi, tí mo ti fẹ́ Alhaji Abdulateef Adegboyega Lawal, mo heal completely. Ọ̀sà gan wá bí gbà. Tóbìnrin bá lóyún, okay, woman kan a lose ẹ ní last year. Woman yìí ó sì wá ṣiṣẹ́ ní èdè tu ìjọ́ tó fẹ́ bímọ. Ọjọ́ tó fẹ́ bímọ, ọkọ ẹ̀ dẹ̀ kúrò nínú ilé, ọkọ ẹ̀ dẹ̀ lọ mú gogoro ní abẹ́ igi. Agbẹ̀bí tó gbẹ̀bí fún woman yẹn, woman ẹ̀ bẹ̀rẹ̀ sí ní lose ẹ̀jẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní lose ẹ̀jẹ̀. At the end of the day, woman yẹn kú. Ǹgbà tí woman yẹn kú tán, wọ́n ṣẹ̀ wá bá èmi pé wọ́n wo tí wọ́n fẹ́ fi sin woman yẹn. I was mad. In fact, mo fẹ́ rán bọ̀bọ́ yẹn lẹ́wọ̀n. Àwọn wá ní pé alájà ẹjọ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọ kékeré tí woman yẹn bí sílẹ̀, because woman yẹn padà bímọ. Ọmọ kékeré tí woman yẹn bí sílẹ̀ pé kò sẹ́ni tó máa tọ́. Àtijọ́ mi ti kí màá yẹn mọ́. Because nígbà tí woman yẹn rọbí, tí bọ̀bọ́ yẹn bá wà ńbẹ̀, ògógóró ló ṣìwó ló lọ mú. Ó ṣeéṣe kí woman yẹn má kú. At the end of the day, owó tá a fún wọn kán lọ fi sin woman yìí, ó tó ra ẹ̀mí woman yìí padà. Ta ló fẹ́ bímọ fún, o gbọ́dọ̀ mọ̀. Auntie Rufaidat. Ẹjọ́ báǹkì wo ni báǹkì bọ̀dá? Bá mi bèrè báǹkì wọn jọ. Pé kí lórúkọ báǹkì wọn? Fún mi ní nọ́mbà bọ̀dá, orúkọ báǹkì bọ̀dá, sáré mo ní ìdẹ̀. Ṣé ń gbọ́ ẹ̀yin obìnrin? Kó tó sọ pé o fẹ́ lóyún. Nigeria of today, I'm not talking about 10 years ago, 20 years ago, 30 years ago. 20, 30 years ago, èló náà ń tẹrù ọmọ, èló ni wọ́n ń ta bọ̀ gàrí, èló náà ń ta po rice. Èló ni wọ́n ń ta. Àwọn ọkùnrin ta ní nísìnyí ara ń kan wọ́n already. Ara ń kan wọ́n. The bills is on high side. So as obìnrin tí wọ́n jẹ́, ìwọ náà ní láti fi nǹkan kan lẹ̀ sórí table. Tó bá jẹ́ pé setting tí wọ́n belong sí ni pé ọkọ yẹn ló ń ṣe fún ẹ ní full time. Tó bá jẹ́ pé ọkùnrin yẹn ló ń ṣe fún ẹ, o gbọ́dọ̀ mọ̀ pé okay, ṣé ọkọ mi ready. Ẹ wo bọ̀bọ́ tí mo ta sọ yìí nísìnyí. Tó bá jẹ́ pé ó dúró ti woman yẹn gbà tí woman yẹn bẹ̀rẹ̀ sí ní bleed. Owó tó wá gbà yẹn ta fi sí yẹn, ó lè jẹ́ kí woman yìí survive kó má kú. So it doesn't have to be rich or poor.
kò ní nǹkan kan ṣe pẹ̀lú status bóyá ọkùnrin rich àbọ́kùnrin poor. Some rich guys care, some middle guys they care too, and some don't care. Either rich or middle class, they don't care. Èèyàn kan sọ pé Precious kìíní a ní bó ṣe ń ṣe òun lẹ fi máa mẹ́ni bí wọ́n mọ̀ pé lè celebrate mi wọ́n mọ̀ pé lè wọ́n mọ̀ pé nǹkan kan gidi sì lè jáde lára ruwa yìí wọ́n mọ̀ wọ́n ríro wọ́n mọ̀ ó ṣọ́ọ̀kì wọn bákan. So kí ni mo fẹ́ sọ ni wípé o gbọ́dọ̀ mọ̀ àwọn nǹkan tó need. It's not about pé o ti lóyún. Test kan wà nínú test tó máa ṣe fáláboyún tó bá wà ní 2-3 months. Test yẹn máa sọ ṣọmọ yẹn wà okay àbí kò wà okay. Wọ́n máa ṣe test yẹn ní Nàìjíríà náà tí wọ́n bá lọ sí Standard Hospital. Wọ́n máa ń ṣe labroad náà. Abroad ò ní gbẹ̀bí fún yín. Ní abroad ò ní gbẹ̀bí fún yín àfi tó bá ṣe test yẹn. Test yẹn ló máa jẹ́ kó mọ̀ pé ṣọmọ yẹn dá pé àbí kò dá pé. Tọ́mọ yẹn ò bá dá pé òyìnbó máa bi yín pé ṣé fẹ́ fi sílẹ̀. Tẹ́pọ̀ wọn yẹn ò dá pé òyìnbó máa bí pé ṣe fẹ́ fi sílẹ̀ àbẹ́ fẹ́ yọ. Àwọn parent mi á ní àwọn fẹ́ yọ. Parent mi máa ní pé kán fi sílẹ̀ àwọn máa bí nǹkan àwọn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé a nírú àwọn nǹkan kan báyìí ní Nàìjíríà kò bá máa help wa. A ní ìbọ̀kòpọ̀ lójú àwọn hospital tó wà àwọn standard hospitals ló wà. Kò bá máa help ọ̀pọ̀lọpọ̀ òbí láti dínà àti máa bí irú àwọn ọmọ kan láwùjọ. Ọlọ́run dẹ̀ fi ọmọ bíbí rẹ̀ lómi lọ́rùn. Ẹlòmí mo lọ́rẹ́ kan, I think she had like 12 kids. Máa wo ni pé Ọlọ́run. Then at the same time, ọ̀rọ̀ ọlọ́mọ, ìwọ tó bímọ mẹ́wàá, má envy ẹni tó bí ẹyọ kan. Ìwọ tó bí ẹyọ kan, má envy ẹni tó bí mẹ́wàá. Má envy. Sori èyàn like èmi sìn ọmọ ẹyọ kan ṣoṣo ni mí lọ́wọ́ ìyá mi àti bàbá mi and I'm doing well. Ẹlòmí dẹ̀ bímọ mẹ́wàá, àwọn mẹ́wàá dẹ̀ do well. Wọ́n do well. So ọmọ ìní Olúwa lọ́mọ, but at the same time ṣe ní good health tẹ́ máa fi help ọmọ yìí tó máa fi ṣe tán bóṣù mẹ́sàn-án nínú yín. Ṣe ní good health tẹ́yin fúnra yín fẹ́ fi bí tẹ́ máa fi ṣe yá ẹ̀. Ṣe ní enough tẹ́ máa fi bọ́ tó lè fi rìn tóun náà máa tójú bọ́. Is a question every woman should ask herself kó tó sọ pé ó lóyún. Gone are the days tóbìnrin máa foyún di ọkùnrin mọ́lẹ̀. O ò lè foyún dọkùnrin mọ́lẹ̀ mọ́ sìn. Yeah. If someone gives birth, don't also envy someone that. Sherry, social media, it get as it be. TD Banks, okay. TD Banks, Motiri. Sorry. Tí o bá lóyún nísìn, àgàgà wa, you ride my pregnancy. Ọmọ mẹ́wàá ò lè di ọkùnrin mọ́lẹ̀ o Nigeria of today. And you have to be sure. You have to be sure if the man is ready. Let the joy, let the decision comes from the man. If the man wants it, good. And you know, jokingly, o lè ti bèrè lọ́wọ́ ọkùnrin yẹn tóyún bá dé ńkọ́. Jokingly wá ti mọ̀ pé ṣé ẹni yìí irú ọkọ mi sọ ọkọ mi like ọmọ. Ọkọ mi like ọmọ. Báwo ni ó ṣe máa ṣègbéyàwó lọ́n the 17 July. Ó dẹ̀ fún obìnrin yẹn lóyún lọ́n the 17. Ìbàdàn people mo bẹ̀rù yín o. Ìbàdàn, I fear who no fear you. Mo bẹ̀rù yín gan o. Ìbàdàn, bàbá ipò ni yín. Téèyàn bá rí yín kókó bàtà sábíà ni, ó jẹ mọ́ínmọ́ín tewétewé ni yín.
ó jẹ́ pákí tepo you guys Ìbàdàn mo rí yín mo sá nǹkan tẹ́ ṣe fún mi nǹkan tẹ́ ṣe fún mi tí mo wò pé mo ṣe wedding mi tán jẹ́jẹ́ mo fẹ́ máa slay Ọlọ́run mo fẹ́ slay ẹ dẹ̀ mú gbogbo plan mi ẹ dẹ̀ ṣe bó ṣe wù yín àìmí mo ti padà kẹ́ máa wo sí Ọlọ́run nínú ayé mi èmi ẹni tá bá tà ká fi ra tupa tọ́lọ́run wá sọ mí dẹni àjítọ́nà wò all my life oyún máa ń bà mí lẹ́rù mo dẹ̀ ṣe ìgbéyàwó pẹ̀lú Ìbàdàn Mr. Lawal á dẹ̀ máa wò báyìí á dẹ̀ máa wò Mr. Lawal á máa wò á dẹ̀ mọ bí olóńgbò ó dẹ̀ ṣe nǹkan tó bẹ́ẹ̀ yẹn fún mi ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú mi gbogbo ẹ̀yin tẹ́ máa ń troll mi ẹ mọ̀ bí ayọ̀ mi ṣe kún tó tẹ́ bá mọ̀ bí ayọ̀ mi ṣe kún tó ẹ mọ̀ pé ẹ níṣẹ́ ẹ kàn fẹ́ para yín lórí ọ̀rọ̀ mi ni ayọ̀ mi ti kún ju kí n bínú lọ ayọ̀ mi ó kún ju kí n bínú lọ ayọ̀ mi ó kún ju kí n bínú lọ gbogbo ẹ̀yin especially then tó máa lọ create fake account yẹn àbí tó máa lọ promote fake or bad stories lórí YouTube o Facebook o gbogbo ẹ̀ káwọn èèyàn ṣá lè máa bú mi mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan o mo dúpẹ́ gan ni o nígbà tí ọjọ́ tí mo gbọ́ pé mo lóyún mi wà ó lọ́mọ kan tó máa ń wé gèlè fún mi mọ̀ pé mo ti lóyún mo sọ pé ọmọ yẹn ti kó mo lọ́mọ yẹn ó gé mi lè kánná lẹ́yìn ọrùn mo ṣáà ń bọ́ ọmọ yẹn fa wàhálà àṣé mo ti lóyún gbogbo àti mo ń ṣe photo shoot yẹn àṣé mo ti lóyún mi ò dẹ̀ mọ̀ tí mo fi wọ 2 months plus in fact èmi àti Alhaji à ń sọ pé ọmọ Aries ni mo fẹ́ bí o pé kí n bí ọmọ May àwa ni pé ó ti kọjá pé tá bá máa fi ṣe surrogate àbí nǹkankan pé bí June July ló máa bọ́ sí and all that you know adé lọ o pé okay wọ́n náà máa ṣe test fún wa o maybe we are capable to have the baby àwa méjèèjì you know adé lọ o doctor yẹn dẹ̀ mú mi ṣeré ó ní pé èmi ò lẹ́yìn mọ́ máa pé mi ò lẹ́yìn mọ́ kẹ̀ mi mọ̀ pé doctor yẹn mú mi ṣeré doctor yẹn ti rí pé mo lóyún but kò sọ fún mi you know ó ní pé mi ò lẹ́yìn mọ́ but doctor yẹn ò fẹ́ sọ fún mi ó believe pé scan máa sọ̀rọ̀ better you know àwa lọ ṣe scan èmi ò tiẹ̀ kọ́ bí ara sí because ṣe mọ̀ àti complain láti èmi ti mọ̀ because kò sí nǹkan tó bad nínú surrogate I have many customers àwọn ìyá kan wà nínú Banana Island Lekki gbogbo àwọn ọmọ wọn ti lọ sílé ọkọ tán they go for surrogate àwọn ọmọ ẹná máa mú kiri because tó bá bímọ àwọn ọmọ ṣáà ní kó nílé ọkọ kan wá fún ẹ lọ́mọ ayé àtijọ́ làwọn èèyàn máa ń já ọmọ tọ́ fún ìyá àti bàbá wọn no ayé ti kọjá gbogbo level tẹ́yìn èèyàn yìí Aunty Rufaidat ẹ jọ̀ọ́ àdírẹ́sì báǹkì yẹn ẹ jọ̀ọ́ you know doctor yẹn wá ní pé ká lọ ṣe scan a lọ ṣe scan èmi ò tiẹ̀ bá wọn dúró síbẹ̀ èmi ti lọ èmi àtàlájì ti drive off Àríkẹ́ wá fún mi ẹ jọ̀ọ́ so kí ni mò ń sọ lọ ìgbà tán lọ ṣe ìgbà tán mú result scan wá tán wá ní ká padà wá tí doctor yẹn ní pé mo ti lóyún wọ́n kọ́ wora mi ṣé mọ̀ ọkọ àtìyàwó tẹ́ bá wed mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan tọkọ àtìyàwó bá wed oh god edoro Nigeria mi mọ̀ pé èsì wà ní 1960 o tí ẹ bá rí ọkọ àtìyàwó mi tó wed ṣé ń gbọ́ mi torí pé wọ́n wed yẹn kò mean wípé ìtorí ọmọ náà ṣe desperate wed àwọn ẹlòmíì wed mi mo lè explain fún yín ẹ wá ná god Aunty Rufaidat
ẹ bá mi bẹ̀ lọ́wọ́ bọ̀dá pé address wọn pẹ̀lú address bank mo dẹ̀ need a very urgent. No, address ti wọn gangan. Àwọn ẹlòmíì marry nítorí pé wọ́n love ara wọn. Àwọn ẹlòmíì marry torí pé wọ́n fẹ́ ṣe document. Àwọn ẹlòmíì marry torí wọ́n fẹ́ ṣe business. Àwọn ẹlòmíì marry for one reason or the other. I want you to get that. Àwọn ẹlòmíì marry nítorí pé wọ́n kò jọ fẹ́ wà. Marriage is not about sharing ọmọ lèrè gbéyàwó, which you can get from adoption, surrogate, or kò bí nǹkan ẹ̀ fúnra ẹ̀. But gẹ́gẹ́ bí obìnrin, màá sọ fún ẹ pé kọ́kọ́ lọ sọ́dọ̀ doctor kó béèrè pé ṣé health ẹ ó gbé oyún. Ẹ má jẹ́ kí èèyàn kankan tàn yín o. Ẹ má jẹ́ kí èèyàn kankan tàn yín. I met a nurse. Nurse mi. Sorry, nurse tó gbẹ̀bí fún mi. She's 58 years old. She's been working in that hospital for 30-something years. Kò dẹ̀ lọ́mọ. Mo wá rò nínú brain mi as African woman, mi lè sọ síta. Tó ẹ pé Naija ni wọn ò ní jẹ́ kó wà níbi in charge ọmọ. Wọ́n á ní pé ẹni tí ò ní rú ẹni kò mọ iye ẹni. Ajá lọmọ ẹ̀. Only because òun ò feel like ó dẹ̀ wà ní in charge ọmọ, ó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ for the past 35 or 38 years tó sọ fún mi. Ṣé rí ìṣòro tó wà níwájú Nàìjíríà? Ó máa kọjá ọ̀rọ̀ ọlọ́mọ àtọ̀rọ̀ oníyàwó àtọ̀rọ̀ ọlọ́rọ̀. Painti gàrí ní 6-7 months ago or a year before lockdown, it was 500. Ó dà epo ti di 1-2 nísìn. Àpò ráìsì ó dà epo ti di 30 or 32,000. Ìyẹn lọ bẹ́ẹ̀. Fake oògùn tó ń kó wọlé. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dẹ̀mí wọn lé ègbodò sí tollgate. Àwọn jagunlabi tí wọ́n náà ń wọlé Yorùbá wá, àwọn yẹn wà ńbẹ̀. Mo rí bọ̀bọ́ kan tán ní ó máa ń pe àwọn èèyàn kan wá lọ ṣiṣẹ́, ó ń pa wọ́n sínú sọ́kèwé. Kéèsì yẹn wà ńbẹ̀. We have many cases. Mọ èyí tó ń ta cement. Mọ èyí tí wọ́n ń ta iyẹ̀pẹ̀. Block uma ti di 290, block 9 ó ti di 290. Gate tá ń rà ní 160. Gate ti di 300, 400, 500. Gate mi gan 1.2 million. Ilẹ̀ tá ń rà ní 6 months ago or 5 months ago. Let me say 8 months ago. Mo ta wọ́n lẹ́kan ní 6 naira. Láàárọ̀ ilé ní ìsìn tẹ́ bá fẹ́ ra lẹ̀ yẹn is 18 naira, 17 naira, 16 naira. Mo dẹ̀ ta ní 5 naira. Rí pé mo ti bímọ, mo ti package ara mi padà. Show must continue. Ẹni tí ò rẹ́ni wa ò kí ń sọnù. Issue tó wà níwájú mi, mo máa ń sọ nǹkan fún ẹ̀yin obìnrin, kì í gbọ́, ó dẹ̀ máa ń dùn mí. Ó máa ń dùn mí gan. O wed, abo wà nílé ọkọ. O rò pé ó ti tán, má jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Ìwọ tó ṣe marry ló níṣẹ́ ṣe jù. As a woman, you need to keep your crown. As a woman, you need to keep your crown. How do you keep your crown? O ní láti ní change lọ́wọ́, kò bá jẹ́ 20,000 naira, kó ṣá jẹ́ tiẹ̀. Another baby is coming. Mi ò tiẹ̀ fẹ́ bá yín argue mọ́ torí mi trust Ìbàdàn. Ìbàdàn. Mo rí yín mo kó bàtà sábíà Ìbàdàn. Hey.
ẹ má kí n deviate kó lọ́rọ̀ tí mo ń sọ. As obìnrin ó máa ń dùn mí fún yín tí n bá rí pé ilẹ̀kùn di gossip. Ó máa ń dùn mí fún yín. Ọ̀rọ̀ àwọn artist tẹ́ ń dá sí tẹ́ bá mọ ìkà tẹ́lómi ti ṣe ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ báyìí lọ́kàn yín ẹ mọ̀ pé Ọlọ́run ò lè dáríjì yín. Ẹ má dá sọ̀rọ̀ artist mo ti sọ fún yín ìkà ló pọ̀ nú wa. Ṣé rí àwa táwa lè sọ̀rọ̀ síta báyìí inú wa mọ́. Àwọn kan ò lè sọ̀rọ̀ síta abẹ́lẹ̀ náà ti ń ṣiṣẹ́ wọn. Ẹ rí rètí táwọn artist ṣe ń go down ni. Ẹ ti gbàgbé pé iṣẹ́ yìí làwọn bàbá Ògúndé ṣe táyé fi mọ̀ wọ́n tán fi jẹ́yàn àwọn kankan. Iṣẹ́ yìí ẹ wo bọ́n ṣe sọ́dà. Number 1 kò sówó ń bẹ̀ o, kò sí géènì ń bẹ̀ o. Láyé ìgbà kan ilé àwọn onílé la máa ń lò. Ilé àwọn onílé tá ń lò yẹn. Ilé àwọn onílé tá ń lò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ a lè délé wọn mọ́. Tá ló lé wọn fi ṣe movie. Ìyẹn ò tó rò. Láyé ìgbà kan marketer lè kó millions of naira sílẹ̀ fún producer, kò sí yẹn mọ́ ń bẹ̀. Wọ́n jalè wọn lọ́wọ́ ni. Èèyàn mélòó ló ń wo CD? Èèyàn mélòó ló ń wo film? Social media, everybody lórí phone. Ẹ gbọ́ mi. Nígbà tí mo bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù mi lábúlé Ẹ̀gbá, mo ti rí èní yìí nígbà yẹn. 10 years time mo ti rí. Bó ṣe rí àwọn kan wà tájọ́ ń ṣiṣẹ́ yìí wọ́n rí. Life wọn fake life on social media. Wọ́n fẹ́ purọ́ fún yín, pa wọ́n làwọn dájú. Àwọn just because àwọn ò lè ṣiṣẹ́ láyé wọn. Tí wọ́n ní pé kàn parọ́ mọ́ ẹni tó ń ṣe dáadáa láti fi ra pity. Mo dẹ̀ dúpẹ́ pé gbogbo yín ti gbọ́n. Gbogbo yín ẹ ti gbọ́n, ẹ ti rí àṣírí yẹn. Torí pé ẹ ní rí orúkọ artist kankan lọ fi ṣe bímbì kan. Orúkọ èèyàn kan yìí ni. Ẹ imagine èèyàn bímọ sí Miami, Florida. Ó ń pariwo kámà kiri. Ṣọ́pẹ́ èèyàn gbọ́dọ̀ kú, ṣẹ́rù yẹn ò ní dáná, kò ní pẹran, láìṣẹ́ láìrù ẹ́. Ṣé kò ní pelére? Láìmú ẹrí, láìṣẹ́ láìrù ẹ́. Ṣé kò ní pelére? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò ní pelére. Wọ́n ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́, tá bá lé ní tá ò bá bá ní, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ṣé èèyàn gbọ́dọ̀ kú? Ṣé wá rí bẹ́ ṣe wò mí? Gbogbo yín náà lẹ́ni wọn o. Ẹni mi nínú ilé yín, ẹni mi níbi iṣẹ́ yín, ẹni mi láàrin ilé ọkọ, ẹni mi láàrin ọ̀rẹ́. Tó kàn máa toro mọ́ yín lọ́rùn ṣá. Láìṣẹ́ láìrò, kàn máa toro mọ́ yín ṣá. Ọlọ́run á gbé wa lékè gbogbo wọn pátápátá. Máa fi wọ́n ṣàtẹ̀gùn ni lágbára Ọlọ́run. Àwọn kámà òfò, kámà sọnù. Èèyàn bí mo ń pariwo kámà. Tó bá jẹ́ pé Ọlọ́run jọ ẹ́, ń tó rò lórí lọ́lọ́run fẹ́ ṣe ni ṣé ni ẹ máa bímọ rárá, ṣé ni ẹ máa lọ́kọ. Ṣé kò stupid fúnrú mi kí n lálákìjà ń jowú mi? Ṣé mi ò stupid kí ní alákìjà ń jowú mi? Ṣé mi ò stupid? Ṣé mi ò ti stupid kí ní alákìjà o? Ṣé gbogbo tán bá ta báàgì alákìjà ẹyọ kan? Ṣé kò ra mi wọ́n gba change? Kọ́lọ́n jẹ́ kémi náà kí n dépò ọlá, kí n dépò tó ga. Kọ́lọ́n jẹ́ kí n ga. Àtèmi àtọkọ mi kọ́lọ́n jẹ́ ká ga. Just because o believe pé o fẹ́ máa fa àwọn èèyàn ra pity. Ó yẹ kẹ́ ti mẹ́ni tí Precious yẹn jẹ́, bó ṣe wà yẹn jẹ́ ò lélẹ̀. Ọjọ́ ta ti bímọ, Florida lórúkọ ọmọ. Ilé Abíwẹ́rẹ́ la bí sí. Ẹ jẹ́ ká má kí dem díẹ̀. Can you imagine? Èèyàn ní pé èmi kọ́ ni mo gbóyún. N tó rò nínú brain ẹ̀ ni. Ẹ rò pé ó move mi, kò move mi, ọ̀rọ̀ ń dùn mí. Nǹkan ẹyọ kan ṣo tó máa ń dùn mí ni pé if you come for my business, máa jẹ́ rọ̀. Ṣé èébú dọ́là là wá? Kádàrá táwa gbé wáyé nìyẹn.
tó bá ti bú mi èmi ò lè mọ̀nà kó bú mi ni má fi mọ̀nà. Yes o, àti gbogbo ẹ̀yin fans mi a máa borí wọn, a máa fi wọ́n ṣàtẹ̀gùn. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ó kọ̀nà tá fẹ́ gbégbà tó jẹ́ pé ọ̀rọ̀ wa. Yes, lest I forget, mo fẹ́ sọ̀rọ̀ Gistlover. Energy. Mo fẹ́ sọ̀rọ̀ Gistlover. Wọ́n ní kan jẹ́ mi ní dárúkọ ẹ̀. Ó wá ní èmi ni mo ní Gistlover. Ẹ̀yin tẹ́ máa ń follow Gistlover. Mo fẹ́ béèrè question kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ bá mi sọ nǹkan oríire ẹyọ kan ṣo tí mo ṣe láyé mi rí tí Gistlover celebrate mi. Ẹ̀yin tẹ́ ń follow Gistlover ni o. Ẹ sọ pa nǹkan Lizzy nǹkan oríire báyìí ló ṣe o ní Gistlover o. Tí Gistlover tó dẹ̀ gbé ẹ o. Tí ó ń ṣe pé Gistlover máa lọ wá photo tó fẹ́ fi throw mi, ó yẹ sọ. Ẹ wò mí ṣùnṣùn. Èmi ò ń bá ayé èèyàn jẹ́ ẹ̀. Tí èèyàn bá ṣẹ̀ mí tí má ti fẹ́nu mi sọ mo ti kúrò ńbẹ̀. Èmi máa jókòó máa táìpù nípa láìfù èèyàn. Èmi láìfù tẹ́gbẹ́ tí bá ti táìpù nípa láìfù ẹ̀ tán kò yọ owó fún mi. Mi ń ṣerú business bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má máa fi lọ̀ mí. Ó dùn mí gan. Ìbàdàn ni mo fẹ́. Ẹ jọ̀ọ́ Ìbàdàn lọ́kọ mi. Ẹ má fi irú àwọn kan bẹ́ẹ̀ lọ̀ mí. Mi like kò dá. Kò funny. Ìbàdàn lọ́kọ mi o. Ṣé mọ̀ ṣá. Ẹ wò mí ṣùnṣùn, èmi á jókòó, a máa kọ. Ẹ̀yin ò rí gbogbo game tó ń play ni. Ó wù mí kí n sọ story yẹn fún yín nǹkan tó ṣẹlẹ̀. Àtorí Kẹ́mi Fílàní ni story yẹn ti ń bọ̀. Kẹ́mi Fílàní gbé story èmi àtọmọ ti bí mo wá pé. Mo ní Kẹ́mi Fílàní má lo story èmi àtọmọ ti bí mọ́. Lo story èmi àtàwọn other artist. Mo ń talẹ̀ bá mi polówó ilẹ̀. Bá mi polówó aṣọ. Ẹ fèmi àti lady yìí lẹ̀. A ní scores tá jọ fẹ́ ṣe bọ̀ mi ò ráyè ti lady yìí gan mọ́. Bọ̀ àwọn tó ń rán níṣẹ́, àwọn tó ń ṣe kàtọ́ pé tí n bá jí lè ní Lizzy slap lágbájá, Lizzy tẹ̀lé ìmọ́lẹ̀. Táwọn bá dẹ̀ ti rí caption yẹn. Wọn ò bọ́dà láti wò bóyá mo ṣe mi ṣe o. Ṣé bẹ́ẹ̀ rí evidence mo kó wá fún yín ní April 5. Tán ní mo slap èèyàn kan. Nígbà tá máa open video yẹn, ó di polówó ọjà ọlọ́jà. Wọ́n á ní mo gbá àwọn èèyàn dẹ̀ ní open ẹ̀. Wọ́n kàn máa lọ comment section, wọ́n lọ máa drop èpè ni. Mo wá sọ fún Kẹ́mi Fílàní, mo ní Kẹ́mi Fílàní, Yorùbá ni ẹ́. Mi ò mọ̀ ẹ́, but mi ò fẹ́ wàhálà fún ẹ. Má ṣe báyìí mọ́, èmi dẹ̀ ti mọ̀, ṣé rí gbogbo wọn, má pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ má ṣèkà mọ́, wọn kì í gbọ́. Ìkà yẹn ni ó bí wọn. Mo bá Kẹ́mi Fílàní sọ̀rọ̀, ó change story, ó post mi, mo wá sọ fún mi ní, story tó ń post yìí, má jẹ́ àjà. Mo ti ń sọ fún, má jẹ́. Ó ṣà ń kọ̀ọ̀kan tó fi ń subject mi fún bully, tán fi ń bú mi. Next thing tí màá rí báyìí, mo kọ̀ rí tán lọ sáré dárúkọ mi lọ́hùn ni. Ṣé rí gbogbo eré tẹ̀ ń sá kiri yẹn is nothing to me. Nothing. Kò jẹ́ nǹkan kan sí mi. Gone are the days máa wá pariwo. No. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin fans. Tó bá rí story, kó tó type nǹkan kan, mọ̀ pé you are in for it. Tó bá ti type tán tó ti ṣèkà tán, tó bá ti wá padà mọ́ tọ̀rọ̀, má sọ fọ́lọ́run pé kó dáríjì ẹ mọ́ o. Torí o ní àǹfààní àti pause. Kó wo atmosphere bí tọ̀rọ̀ ń lọ, kó tó dẹ́ṣẹ̀ yẹn. O ní àǹfààní o àti wo bí tọ̀rọ̀ ń lọ o, kó tó dẹ́ṣẹ̀ yẹn. So ẹ̀ṣẹ̀ yẹn àmọ́ mọ̀ ṣe ni, má sọ fọ́lọ́run pé kọ́lọ́run dáríjì mi. Ẹ wò mí ṣùṣùṣùṣùṣù, ẹ ní èmi lèmi ní Gistlover. Lọ́jọ́ kìíní àná tí Àríkẹ́ ṣe, èmi mo ṣe birthday April 4 last year. Tàríkẹ́ ṣe àdúrà fún mi. Ẹ jọ̀ọ́ ṣe Gistlover gbé. Nígbà tí mo bẹ̀rẹ̀ estate mi, ta unveil Lizzy Anjorin estate tàbí nǹkan, ẹ rí kí Gistlover gbé. Nígbà tí mo bímọ, ẹ rí kí Gistlover gbé. Nígbà tí Gistlover rí fídíò tó máa trendy, ṣé kò post ẹ̀?
ẹ dóná kí ló ta ṣe ń ronú báyìí anyway ara òkìkí ni òkìkí wọlé ọlá mi ní stop anybody kó má ṣe nǹkan tó wù mi ní stop anybody kó má ṣe nǹkan tó wù mi ní sọ pé kí ni mi ní anybody má ṣe nǹkan tó wù o mi dẹ̀ ní anybody má sọ nǹkan tó wù bọ̀ ẹ̀yin fans lánú yín ṣe mẹ́mọ̀ kọ́tà nú yín ṣe ń ṣe mí ọ̀pọ̀lọpọ̀ wá nídìí ìrànlọ́wọ́ nípasẹ̀ àwọn nǹkan tá máa ń sọ sí social media yẹn ó ti jẹ́ ká láàánú sá fún ọ̀pọ̀lọpọ̀ tá wa ṣe rí àwọn celebrity wọ́n ti ráyé wá o n tó bá mú celebrity kan tó parọ́ tó dẹ̀ play pity tán dẹ̀ dáwó fún pity tó play yẹn tẹ́ fi dáwó fún yẹn tí wọ́n bá play ẹ̀ ò lè réyàn dáwó fún ẹ o Oyin Kọ́sọ́lá lọ kú I didn't rant about Oyin mo sọ ni lọ kú ikú lèrè ẹ̀ṣẹ̀ fún ẹ lọ kú ṣó ti wà okay wèrè yẹn gangan àwọn onífake account ìsọnù tán bá copy mi tán ra fake nǹkan tí mo rà mi ò ní lọ bá blogger kankan pé wá ìwọ YouTube yìí ó yá sáré bá mi sọ pé irọ́ ni kíní kan mi ò ṣe rí abẹ́rírí ebi ló máa pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín kú ebi It's true now. Mo ti block ẹ. Èyàn máa jókòó jẹ́jẹ́ èyàn náà ń pariwo kámà olóṣìwò. Seriki Bim. It's true now. Èwo ni stalking òṣì. Èwo ni stalking ìrànà ẹ lọ wá ṣẹ́ṣe. Ẹ lọ ní plan fún future. Ọlọ́run ti gbé mi lékè. Ọlọ́run ti dá mi láre. Ọlọ́run ti gbé mi níjà. I don't know why people can carry another person matter. No be another person say. Ṣé aláwọn people yìí ló ń lo fake account. Kò séèyàn kankan tó ń bá wọn ṣòṣì orí wọn. Mercy Organic Skincare is not a fan. You don't get it. It's a concept. They open the account, the fake account, to say all this. Sure, you understand? I don't know. Hello, imagine you open fake account. Kí má lọ fi true èèyàn. Ẹlẹ́dàá mi má jẹ́ rí rẹ̀. Àpadà sí burúkú àpadà sí ìgbà ni má jẹ́ rí. Ṣé rí ẹ mọ̀ ní mo yẹ rẹ́rìn. Ayọ̀ mi kún gan. Baby yìí wà, baby yìí sùn. Òru ni baby máa jí. Ọmọ Ìbàdàn. Bàbá ẹ̀ ló jọ. Tó bá gbẹ́nu lé ọyàn báyìí. Mr. Lawal, you don't no. Me, I'm doing my business. Ọmọ Ìbàdàn tó bá gbẹ́nu lé ọyàn. Ó dòru. Baby is sleeping. Ọmọ Ìbàdàn lọ́mọ yẹn. God. Ọmọ Ìbàdàn ni.
You want to see, if you want to find like me, you buy soyoyo or pomo funfun, buy irun mi jolo, then be happy. Then most things, just laugh about most things. You know me, I'm a comedian. I play a lot. If you play a lot, you look pretty. Play a lot. If you play a lot, you look more pretty. Emma fenu pe between si mi ejo e je kin ti e si to le de bi kan. Ah, Ibadan people. But honestly, mi mo pe Ibadan le fun yan loyun. So guys, ọ̀rọ̀ tá ń sọ lọ. Ẹ jẹ́ ká go back to serious matter. Let's go back to serious matter. As a woman, if you have a sister that is over 40, maybe 43, 44 precisely, 41, 42, but 43, 44, 45, tell them if they want to have pregnant, tell them to do medical checkup. Let them know what they are up to. I know of a friend. Oda eponi low sugar. And before you know it, just 3 cubes of sugar. Only save any. But we want to one is around the only low sugar. So ladies generally, let's take care of ourselves. Let's go to hospital. Let's do medical checkup. Regular medical checkup every day. Sorry, maybe once in 2 months. It's very important for baby. It is very important for baby. Yeah. It is very, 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 very important for women to do. Yes, so time out. He said anybody fighting this woman, well, like it's true now. Ele ni pe Emi o pe Ibadan le fun yan lóyún. Unblock people, unblock the people you posted. We have things to say. Oh, kill any teveso. Kill any teveso. Ni kankan teveso. Ẹ má dá sọ̀rọ̀ social media, ẹ má dá sọ̀rọ̀ celebrity, mo ti sọ fún yín times without number. Ẹ má dá sọ̀rọ̀ celebrity. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ẹ rí bí gbogbo ẹ ṣe ń lọ recently. Ẹ rí everything ṣe ń lọ wájú lọ sẹ́yìn, ẹ má dá sí. Kò sí tó kàn yín. Téèyàn kan bá bú èèyàn kan, kí lẹ́ni yẹn ṣe? Like when I was speaking with Kemi Filani, mo ní Kemi Filani, ó sọ pé mo sọ pé èèyàn bímọ sílé alágbo, kí lẹ́ni yẹn kọ́kọ́ ṣe? Ó ṣe gbé. Ó wá rẹ̀, mo lọ́mọ mélòó ló bí ó ní méjì. Mo ní mo fi ọjọ́ tó máa kù wọ́n nìkan kù ẹ́ nínú sàárè, mo fi kó ẹ lọ́rùn. And she was just smiling, she was laughing. But kò funny. Why are you accusing me pé mo sọ pé èèyàn bímọ? Bo nǹkan tó kọ́kọ́ ṣe ẹ̀dẹ̀ sọ now. Why are you being biased? Tẹ́ bá bias lójú ayé, ẹ lè bias lọ́jọ́ gbèǹdé àlìkámọ́, ẹ lè bias nínú kòtò yín. Ẹ lè wà bias níjọ́ tó bá kàn yín àtọlọ́run nìkan. Kí lẹ́ni yẹn ṣe fún mi? Àbí sórí mi ò pé ni, màá kọ̀ dédé jáde. N bá níyàn bímọ sí lára gbélé kí náà bẹ̀ mí sí. Èmi ò ń sọ story grass to grace me every day ni. Ó ṣépè fọ́mọ. Please kindly present the video. Tí mo ṣépè fọ́mọ. Ẹ lè present video yẹn gbogbo ń ṣe wà yìí. It's just fake account. Fake account. Tọ́n bá ti lo fake account ẹ̀ tọ́n fi spread rumor yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa gbé sórí and they will be talking about it. Ọlọ́run ti ẹ̀ ti dé. Ọlọ́run ti dé sí ẹni yẹn. Ọlọ́run ti fara hàn ẹni yẹn. Because nǹkan tó worst jù láyé ni kò ṣèkà fún yàn kẹ́ni ẹ̀dẹ̀ máa ṣoríire lójú ẹ̀mí ẹ̀. Oríire tí mo dẹ̀ ṣe kì í ṣoríire tó wó lè rà. Kì í ṣoríire tí time lè rà. Kò kì í ṣe oríire tẹ́dá kankan lè rà ó tó lè plan. No matter how rich you are. Tọ́lọ́run bá sọ pé àsìkò ìlọ́kọ ò tí tó lè lọ́kọ láyé. No matter how rich or how broke you are. No matter how beautiful you are. And no matter how ugly you are. Tọ́lọ́run bá sọ pé àsìkò ìlọ́kọ èèyàn ò tí tó, kò tí tó ni. Àbọ́kùnrin Nàìjíríà kọ́ ni. Tó bá tún wá lọ́kọ
tọ́lọ́ máa sọ pé àsìkò ọmọ ò tí tó, àsìkò ọmọ ò tí tó ni. But mo marry July 17. 9 months after gẹ́gẹ́ mo dẹ̀ tún bímọ sínú Ramadan. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Ìbàdàn tán bá ti ẹ̀ ṣe nǹkan kan fún mi. Though eléyìí náà kì í ṣoore bẹ́ẹ̀ yẹn náà. Ìbàdàn people. Kó di wọ́n wà lọ wú. Yes, so and it's okay. The way you talk about your husband shows you love him. I love him, and not even only him. Me, when you do me good, I will tell people. Tó bá dẹ̀ ṣe burúkú fún mi, màá jẹ́ kó mọ̀ pé ṣe àìdá fún mi. Kí n jó fún yín. Kẹ́tùrí bí lọ ṣẹ́jú mọ́ mi kí n lọ lóyún àbí. Menopause start from 14, but not all women, sha. Kí n ṣe gbogbo obìnrin ní menopause wọ́n bẹ̀rẹ̀ láti 14. Ìbàdàn. Mo ní ẹ bá mi gbọ́ lọ́n tóbi. Ẹ bá mi gbọ́ lọ́n tóbi. Anonymous tó fún mi ní gift ní last year. Nínú Ramadan. Ọlọ́run. Ọlọ́run tóbi lọ́ba gan. Ọlọ́run tóbi lọ́ba gan o, ẹ̀yin èèyàn. Ọjọ́ tá bá wọ Mecca, tá bá wọ Hajj. Mo ní testimony kan tí mo fẹ́ give. Nígbà tá dé ní Hajj ní 2019 tó gún dé tí àfà kan wọ́n pè láfà Paris tó ní bóyá kò tẹ́ pé bóyá lè mi fi nǹkan kún Ọlọ́run ni mo dẹ̀ wò báyìí pé ó ní torí ẹ̀ lọ́lọ́run ṣe fẹ́ tú àṣírí ọ̀tá tèmi ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀tá mi ṣe ṣẹlẹ̀ mo dẹ̀ wò báyìí pé èmi fi nǹkan kún Ọlọ́run ládùúró ta fi wọ plane lọ sí Mecca àsìkò tọ́jà wa tún máa ń yà wá tá ń taṣọ àsìkò ẹ̀ la máa fi àsìkò ẹ̀ lè máa fi ọjà mi sílẹ̀ lọ sin Ọlọ́run mo wájú mi mo wẹ̀yìn mi báyìí ṣé mo fi nǹkan kún Ọlọ́run ni ẹ̀yin èèyàn ẹ máa ń ro àròsọ gan kò dẹ̀ dá o kò dá àròsọ tẹ́ ń sọ ẹ ló ń jẹ́ kí poverty kó máa gbòòrò gan nílẹ̀ wa àròsọ tẹ́ ń sọ yẹn ò dá ẹ̀yin lẹ ń fún ọ̀tá láyè ẹ̀yin lẹ ń fún ọ̀tá láyè ẹ̀yin tẹ́ máa ń ro àròsọ ṣé tó bá ti fi fake account drop fake comment ẹ máa bẹ̀rù Ọlọ́run ẹ máa bẹ̀rù ìjọ tó máa kọ ẹnìkan nínú sàréè kẹ́ tó sọ̀rọ̀ ẹ má máa ro ọ̀rọ̀ nínú brain yín kẹ́kọ̀ọ́ sọ àwọn tó discuss ọ̀rọ̀ mi lórí Facebook nsìn tí mo post yẹn tó ní èmi kọ́ ni mo gbóyún literally nínú brain ó ti wò pé lady yìí kò lè gbé oyún lady yìí ó ti fi ń bọ̀ ẹ̀ṣọ́gun wọ́n ṣe máa ń sọ ó ti rò ó lóru so bí mo ṣe bímọ yẹn sìn ó sì ń rò lọ bó dẹ̀ ṣe ń rò yẹn á wà sẹ́ kó fi make owó ló fi ń rò tó wáyé pé nǹkan tẹ́yìn ṣe yẹn lèmi ń ṣe èmi náà ní débi tí mo délé ni. Mo dẹ̀ wá wà lórí aago. Thank you. Love from Istanbul. Wọ́n máa rò nínú brain wọn. Bó ṣe yẹ kó rí rè. Ọlọ́run á wá wò báyìí pé rárá bó ṣe rí kọ́ nìyẹn.
torí ẹni yóò kì í ṣe níbi. Understand? Ayọ̀ mi kún gan. Ayọ̀ mi kún. By this time next year, twins ṣe fẹ́ pa mí ni. Èyí tí mo jẹ mi tí jẹ tán, alọ́mọ̀bàdàn jẹ́ sùn lóru. Tó bá gbé ẹnu lọ́yàn báyìí. Bí ìgbà tákòókò bá fẹnu sọ́gi ni. Inú ọba ṣe tán má kó àti bàbẹ́. Bí mẹ́ntó mu yànjú. Ẹ fi mí sílẹ̀. Thank you. Scarf. Oh, thank you. Àbí. Ramadan wà níta. Ọ̀la lọ́dún. Mo rí náà ni. Abẹ́gẹ́ má dárúkọ èèyàn bí ẹjọ́. My love, ẹjọ́. Mi tẹ̀ kí n fẹ́ gbórúkọ ẹ máa ń ṣá sí blocking ni. Sherry, nǹkan tí ò yé ẹ̀yin fans òun ni pé kò dá kéèyàn máa stalk èèyàn. Stalking nílò òyìnbó ṣé mọ̀ pé ẹ̀wọ̀n ńlá ni. When you stalk people, ẹ̀wọ̀n ni. Stalking kó kó máa tẹ̀lé èèyàn, kó máa lọ ṣoṣoṣoṣoṣoṣoṣo kó máa stalk èèyàn. Ó lè máa ṣe social media stalking kiri kó expect pé àwọn èèyàn máa forgive ẹ. I miss you guys too. So now, gbogbo yín máa sọ fún mi pé go and marry. Mo marry o. Mi ò rówó ìyàwó. Ọ̀rọ̀ burúkú kan ni mo rántí nsìn. Ọ̀rẹ́ Mr. Lawal kan lọ́jọ́ kejì tá wed. Ọ̀rẹ́ èèyàn ti sú mi ẹ fi mí lẹ̀. Lọ́jọ́ kejì tá wed ó ní mo ń gbọ́ nǹkan tó ń sọ ni o. Ìbí kò gbọ́ nǹkan tó ń sọ. Ó ní congratulations, báwo ni ẹ ṣe ìyàwó kíní ọkùnrin kan. Mr. Anibẹ̀ ni ọ̀gá ọmọ ẹ ló fẹ́. Bọ̀ ṣé ọmọ kọ́ ọmọ yẹn ò lè bímọ mọ́ ṣá. Mr. Wàhálà ni mo mọ̀ pé kò lè bímọ mọ́. Torí ọmọ kọ́ ni mo ṣe fẹ́. Ọmọ mi náà ni gbogbo ilẹ̀ mọ̀gbà tí mo ti ń rèé bọ̀. Ọlọ́run ọmọ bọ̀dá yẹn ṣe máa fi sí. Ẹ̀yin èèyàn ẹlòmíì irin gbòòrò ẹ̀kan fi ju ẹnu ẹ̀. Ẹ mọ̀ kí ni wọ́n fi ń dé wa lẹ́nu láì ìgbà tó máa kó wa lẹ́rù yẹn. Padlock gan máa fi sọ. Mo ṣe wedding kò tí pọ̀sẹ̀ kan jẹ́ǹjẹ́jẹ́ mi ni mò ń jó. Motherfucker kan ní be there be dancing like mumu no go born. You don't kuku use your womb. Èèyàn ọ̀rọ̀ yìí ti sú mi. Àwọn ọ̀rọ̀ tẹ́ máa sọ yín bòlẹ́ ti máa ń rí náà. Ọlọ́run ayọ̀ mi kún gan. Ayọ̀ mi kún gan. Ọlọ́run mo mọ̀ oríṣiríṣi ọ̀rọ̀. Èmi ò tiẹ̀ wá kà kún. I swear down. Mi ò kà kún. Ọmọ ọjọ́ mélòó ni mi tẹ́ni mi lè bímọ. Ẹjọ́ yẹn èèyàn ṣé mo lówó ni. Bọ́ọ̀nà ẹ̀ máa ń fi yún pùṣògùn owó ẹ̀ẹ́pù mi. Kí ló fallopian tube Mr. Lawal ṣòwò. Naija ọ̀rọ̀ yín tú mi. Ládùúrọ̀ tí máa bá yín sọ. Ṣé ẹ̀yin rí èèyàn kan tó mọ̀nà ògùn owó táwa sọ fún ọmọlàkejì pé yá máa bọ̀ wá lọ ṣògùn ẹ̀yin rírí. Ẹni tó fẹ́ ṣògùn owó fún yín ibo ló ń gbé. Èèyàn mẹ́ta ló lè pè mí láyé pé kí n wá ṣògùn owó tí mo lè ṣe. Dangote, Alákìjà àti kí lórúkọ Ọ̀tẹ́dọ́lá. Lẹ́yìn àwọn mẹ́ta yẹn
wàhálà ò lè ṣe jack shit fún mi torí mo mọ̀ pé tó bá ṣú ọ̀ fún ẹ ò ní pè mí kí n wá ṣe ọ̀rọ̀ yín ti sú mi ẹjọ́ èèyàn ṣe mo lówó ni mò ń jó bí ẹni tó fẹ́ kú everyday ni mò ń ràn advert Ọlọ́run ọ̀rọ̀ yín ti sú mi ẹjọ́ lórí Instablog gbogbo àwọn tẹni tó gbé cocaine ẹ rí iye tó fi promise wọn ni $500 $1,000 ṣówó nìyí Nàìjíríà oh God ìgbà táyé wa mi wá sọ́dọ̀ yìí Adéọmọlá cut soap for me kí lórúkọ ṣe wá yẹn náà kí lórúkọ ṣe wá yẹn Fọkọmọ if you want Fọkọmọ I will give you ẹ lọ ṣe iṣẹ́ tẹ́ bá ń ṣiṣẹ́ wàhálà ẹ ní máa ronú bẹ́ẹ̀ ronú yìí bí mo ṣe wà yìí mọ $1 ń sìn $480 $485 là ń ṣe níbí báyìí ní ayé àtijọ́ tó bá fẹ́ bímọ sílùú òyìnbó táìpé $10,000 lówó ẹ̀ equivalent to 1.6 million àbí bẹ́ẹ̀ kọ́ tó bá jẹ́ pé ẹ jẹ́ kí n tiẹ̀ gọ́gùn kankan síta tó bá yẹ pé láyé àtijọ́ ni o tó bá yẹ pé 10,000 lówó òbímọ ẹ̀ that is 1.6 million lówó òbímọ ẹ̀ wàá sanwó doctor wàá kó tó ná 20,000 wàá padà sílé that is bí 3 million 3.2 million láyé ìsìn dollar is almost 500,000 is almost 500. That means if you are to spend $20,000 tí wọ́n dẹ̀ nígbà anywhere ń sìn we're talking about 10M ká o pé wàá Google state tí wọ́n fẹ́ bímọ sí you don't understand tílùú wa bá da kí là ń wá kiri then ṣe mọ iṣẹ́ tó máa ṣe láyé èkó tó lè tún 1 million jọ ṣá mo wish kẹ́ ronú mi ṣe máa ń ronú mo wish kẹ́ ronú mi ṣe máa ń ronú bọ́lọ́hun ò dá wa dọ́gba Ọlọ́run Idahosa, I will cut soap for you. I will cut Fọkọmọ for you. Can you imagine? We can do better, ladies. Lè gbọ́ náà o. Kò dẹ̀ ń ṣe ẹ̀yin ará àtàlẹ̀ ń ṣiṣẹ́ yìí. Àwọn tó ń create fake account ni. Àwọn tó dẹ̀ ń create fake account yìí náà sọ iṣẹ́ tíátà yìí di nǹkan tó dì lẹ́ni. Fake account. Mi rí mi ò gbọ́ rí. Mi mọ́wọ́ fóònù ọ̀hún gan dàbí alára. Ṣé rí obìnrin tínú ẹ̀ bá dá ojú ẹ̀ lẹ ti máa mọ̀. Obìnrin tínú ẹ̀ bá dá ojú ẹ̀ lẹ ti máa mọ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ralẹ̀ half plot 1 plot tí mo ń ra jọ gbogbo yín tẹ́ rí mi ní party kí lẹ pè mí ẹlẹ́nu ìgbéraga ni mí. Ẹni mo ní ìgbéraga ni mi ṣe ń bá àwọn èèyàn mi ṣe. Kò dẹ̀ sí èèyàn mi kankan tí mi ò kí bá ṣe gbogbo wa lájọ we are all friends. We talk, we play. It's just that mo máa ń ronú ọ̀la. Ẹ̀rù máa ń bà mí. Lọ́jọ́ tèní tí mo wá ń ta property tó bá jẹ́ pé nígbà yẹn mo ń waste time mi máa lọ stock àwọn èèyàn pẹ̀lú fake account àbí kí máa lọ kó àwọn ọmọ ọlọ́mọ jọ fi ṣèkà I won't be here today. Nǹkan kan máa ṣẹlẹ̀ láìpẹ́ màá kó receipt wá fún gbogbo yín mi tí fẹ́ bẹ nísìn. Tẹ́ bá rí live àwọn tó wà ní in charge YouTube àti blogs tó ń ba yéèyàn jẹ́ yìí ẹ̀sùn ẹ̀kún. Gbogbo wa ò ní sunkún lágbára Ọlọ́run. Ẹkún tẹ́ máa sun ní pé kí ló lè sún àwọn èèyàn dé nǹkan tó ń ṣe.
ẹ béèrè pé why do they do it? ẹ béèrè pé why are they doing this? Inú àwọn tó ń lo blog láti ṣèkà yẹn. Bàbá kan wà nù wọn, very old man. Very, very old man. Tẹ́ bá rí bàbá yẹn, ẹ bí pé bàbá kí ló sún yín dédìí iṣẹ́ YouTube yìí tẹ́ fi ń ba yí ẹni ẹlẹ́ni jẹ́, kí ló fà? Ẹ máa rí gbogbo wọn, ẹ má worry. Ẹ máa rí wọn. Ẹ má worry. À ń talẹ̀. Tí wọ́n bá mú platform ẹ wá, tó bá fi bá mi mú customer wá. Ṣé bẹ́ẹ̀ máa jèrè ní àjọ, àpapín? Mi mọ reason tá lè ṣe, Kákọ̀ mind bí agagawo obìnrin o. Kọ́lọ́run ọba láàánú kó ṣàánú wa. Obìnrin tó jẹ́ pé tó bá marry láàárọ̀, kò sure pé relationship yẹn ó fẹ́ dọ̀sán débi pa dalẹ̀. Kọ́lọ́run jẹ́ kí relationship tiwa kó dalẹ̀. Obìnrin tó jẹ́ pé tó bá bímọ, tó bá dàgbà, ọmọ yẹn sì bọ̀ wá pé ẹ lájẹ́. Ó sì bọ̀ wá sọ pé ìwọ ló ń ṣe òun. Obìnrin tó jẹ́ pé tó bá lọ́kọ, tó bá ṣe dáadáa, ọkùnrin yẹn sì bọ̀ wá sọ fún ẹ pé ìwọ ló wà nídìí oore òun, ìwọ ló block oore òun. As a female child, as a woman, ro gbogbo nǹkan tó wà níwájú yín o. Ro ogún wà o. Ogún wà fọmọbìnrin gan o. Tí ò ń ṣogun kékeré o. When I come online, when I praise my husband, we don't have flawless life. But to manage it, odidi iṣẹ́ kan ni. To manage your relationship with your husband, odidi iṣẹ́ kan ni. To manage your relationship with your children, odidi iṣẹ́ kan ni. With your family and friends, odidi iṣẹ́ kan ni. To now manage how to feed yourself, odidi iṣẹ́ kan ni. Àwa rí àwọn ọmọ kan. Wọ́n send the comment ọmọ kan sí mi. Ó dá pé lọ́dọ̀ Gistlover ni. Mi mọ̀ nǹkan tán post nípa mi ṣá. Ó wá ní òun ní secret mi lọ́wọ́. Ó lóun ní secret mi lọ́wọ́. Bóyá ó gbàgbé àti switch account, I don't know. Same account after few minutes. Ó wá ń tọrọ 1,500 naira. Baby ń pa òun. Ó wá ní ebi ń pa òun after few minutes. Ó dẹ̀ sọ pé ó ní story Lizzy lọ́wọ́, ó ní secret Lizzy lọ́wọ́ lókè. After few minutes, same person dẹ̀ sọ pé with same account ń sọ pé kàn fún òun ní 1,500. Ẹ ti rí iṣẹ́ táwọn èèyàn fi private account ṣe, fake account, ẹ ti rí iṣẹ́ tán fi ṣe. Obìnrin ń tó wà ní iwájú wa. Àwọn kan wà tó ti rí ogun he lánàá. Àṣà ìjẹta wọn mọ̀ pé àwọn máa rógun he. Mod 2020 àbí mi ṣe máa ń rẹ́rìn nìyẹn, mi máa ń rẹ́rìn gan. Ọlọ́run rí mi ní the place pé òun pariwo orúkọ pé mo wá ń rẹ́rìn. Èmi máa ń rẹ́rìn gan. Èmi máa ń ṣeré gan. Obìnrin, iṣẹ́ wà lọ́rùn wa. Iṣẹ́ wà lọ́rùn wa gan. Because table yẹn ti ń turn. Iṣẹ́ wà lọ́rùn wa gan gẹ́gẹ́ bí obìnrin. Why tí ọ̀pọ̀lọpọ̀ ò ṣe lè maintain ilé ọkọ lẹ́ni? Why tí ọ̀pọ̀lọpọ̀ àwọn single ladies ṣe pọ̀ níta? Wọ́n sọ pé obìnrin pọ̀ jọkùnrin lọ. Bàbá ńlá arọ ni obìnrin ò pọ̀ jọkùnrin lọ. Obìnrin tó ready ló pọ̀, ọkùnrin tí ò ready ló pọ̀. Because as ọmọbìnrin, tẹ́ bá délé tailor, obìnrin lẹ máa bá ńbẹ̀. Tẹ́ bá délé
àwọn tó ń ṣerun obìnrin lẹ máa bá ń bẹ̀ ìjọ́ mélòó lẹ délé wẹ́dà tẹ bọ́kùnrin bẹ̀ ìjọ́ mélòó lẹ délé alumílíọ̀n tẹ bọ́kùnrin bẹ̀ wọ́n wà ń bẹ̀ bọ́ wọn ò pọ̀. Yes, so Frank Onero, when you tag a celeb to be a bad post, you are the problem. They are human too. Wọ́n mọ̀ pé human ni wà. Àní tẹ́ bá rí àwọn tó jókòó sí ìkọ̀kọ̀ ní YouTube àti blogging tí wọ́n ń ṣiṣẹ́ yìí. Tẹ́ bá rí wọn lójú ayé. Ẹ̀rù ayé á bà yín. Ẹ rí bí tá ti ṣe mistake tá ti kọsẹ̀ ní Nàìjíríà. Kò sígbà tọmọ ẹlòmí ò ní dọmọlọmọ, kò sígbà táyé ẹlòmí ò ní dayara, kò sígbà tọkọ ẹlòmí ò ní dọkọlọkọ, because hours tó yẹ ká fi jí kíní wa mú we busy looking for celebrity wo náà búlé ní celebrity táyé ẹ ti dá ẹni tán ti mọ̀ táyé ẹ ti dá tó ń fi fíìmù jẹun. Timba open, please when you DM me, I don't open DMs at all. I don't open DMs at all. Me open DM, Instagram, me kì í open rárá. Torí pé ó máa ń sún mi lára kí n róbìnrin kó ní àwọn ò tí jẹun láti jẹwà, àwọn ò tí jẹun láti jarun, àwọn ò tí jẹun náà. Same people yìí. Tẹ́ bá rí bí wọ́n ti ń bú yín Facebook àbí Instagram, àwọn lè máa bá ń bẹ̀. Àwọn tó dẹ̀ need help yìí lára wọn need ẹ̀ genuinely. Tó need ẹ̀ tó jẹ́ pé 10,000 naira pé lẹ́lòmíì need láti survive. Bọ́n torí nǹkan tẹ́yìn ṣe yẹn kò ní jẹ́ kẹ́ni yẹn ráàánú gbà tá lè ṣe. Fóòlì orí yẹ ti bàjẹ́. Young ladies, someone said young ladies need advice. At this junction, kò sẹ́ni tó need advice mọ́. Kò sí mọ́. Gbogbo wa láti gbọ́n. Wallahi, kò sẹ́ni tó need advice mọ́. Kò sí mọ́, mi ní purọ́ fún yín. Kí la fẹ́ fa advice ṣe? Ẹni sìn mo bímọ, mo ti ṣarajọ àti bẹ̀rẹ̀ business padà. Nobody advise me. I don't have father, I don't have mother to advise me. In fact, my husband will tell me, Madam, rest. I'll be like, oh, I will rest. Olówó orí mi, I will rest. Calculation tèmi, òun ni bí mi ṣe ní ṣe kíni, tẹ́sẹ̀ mi ò ní yẹ̀ kúrò. As Mrs. Lawal tó mọ ìnáà sẹ́yìn, kò yé yín. 3, 4, 5 nílé ayé. Tó bá single tó ń ṣe dáadáa. Tó bá marry tán, o ní láti ṣe dáadáa ju bó ṣe wà lọ. Tó ọmọ bá wá wọlé, o ní láti ṣe dáadáa ju bó ṣe wà lọ. Torí àwọn èèyàn ready láti sọ pé ìjọ́ tó ti ṣèyàwó ló ti tán fọ́tà ẹ̀. Kò ní tán fèmi àti yín. Ọlọ́run ò ní fi kan gbà kan lọ́wọ́ èmi àti yín. Ọlọ́run ò ní fún wa lórí ẹ̀dẹ̀. Gbogbo oore tó lọ ń ṣe fún wa pátápátá ló máa gbàgbé sí wa lọ́wọ́. Gbogbo oore tó lọ ń ṣe fún wa pátápátá ló máa gbàgbé sí wa lọ́wọ́. Ọlọ́run ò ní fi kan gbà kan lọ́wọ́ wa. Ọ̀rọ̀ tá máa sọ. Aláìṣẹ̀ tá máa di ẹrù lé lórí. Tí a máa fi rí ìbínú Ọlọ́run jẹ́ kí mi bá wọn ṣẹ̀ láyé. Ọ̀tọ̀ lẹ́ni tó ṣẹ̀ o, ẹni tó ṣẹ̀ tó fà. Ọ̀tọ̀ ni o. Pẹ̀n tí ó ṣẹ̀ tẹ́ pé ipasẹ̀ wọn sọ pé ló gbọ́ tó dẹ̀ lọ fi ń fà. Tó nítàn dẹ̀ máa rí ìbínú Ọlọ́run for life. Ọlọ́run má jẹ́ bá wọn ṣẹ̀ tọmọtọmọ.
Ọlọ́run má yẹ kí n bá wọn ṣe kíni bá wọn ṣe tọmọtọmọ ẹni t'Ọlọ́run yọ́nú sí Olúwa má jẹ́ bá wọn bínú sí ẹni t'Ọlọ́run gbéga Olúwa má jẹ́ bá wọn bá tiẹ̀ jẹ́. I'm a living testimony. Grace tí mo carry ẹ̀rù ń bà mí. Sọ pé Grace tó carry ẹ̀rù ń bà ẹ́ ìwọ náà sọ tiẹ̀. People been saying I look pretty. Ẹ mọ̀ pé tí wọ́n bá ṣe wedding tán ló gbọ́dọ̀ máa look good. Mo ní pepper tẹ́lẹ̀ náà but mi ò kó pepper yẹn jáde tán. Mo ti rò pé tí n bá wed pepper yẹn máa tún wá. Nísìnyí mo tún wá bímọ pepper yẹn gbọ́dọ̀ tún lọ sókè. Obìnrin ò ní excuse láti má ṣe dáadáa. Having a baby, getting pregnant, even nínú oyún mo ń ṣe dáadáa. After wedding mo ń ṣe dáadáa. Obìnrin ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. N tó wà wájú yín kọjá gossip. Ẹlòmíì orí social media ló wà ọkọ ẹ. Rate tán fi microphone ẹ kọ pàṣọ. Tán bá fi fídíò ẹ hùn ẹ wàá sun ẹ̀jẹ̀. Woman, ladies, you need to do better. Under your nose. Tó bá mọ nǹkan tọ́kọ ẹ ń ṣe ọkọ àfẹ́sọ́nà àbọ̀kọ àfẹ́sílẹ̀ ẹ̀ tó bá mọ nǹkan tó ń ṣe ò ní bá wọn dó sórí social media máa dá sọ̀rọ̀ celebrity. Ó dá ẹ wóru Mr. Lawal tó fún obìnrin lóyún lálẹ́ wedding yìí tó fún ìyàwó ẹ̀ lóyún lọ́jọ́ wedding ṣé lè wọ́n gbọ́dọ̀ lọ fi microphone ẹ̀ ṣeré. Mr. Lawal tó bá máa tú pù kẹ̀lẹ́ kan báyìí ó lè jẹ́ ọmọ mẹ́wàá lálọ́ tú síbẹ̀. Mi ní sọ dáadáa má máa tẹ fóònù kiri taná ń bú taná ń sọ̀rọ̀ ẹ̀ má jẹ́ lọ tú pù kẹ̀ sí wọn lọ́hùn kó lọ tú ọmọ mẹ́wàá àbẹ́ni tó tú pù kẹ̀ lọ́jọ́ wedding kò lè tú ọmọ mẹ́wàá lẹ́ẹ̀kan náà pù kẹ̀. My God. My God. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kára mi jìnnà. Ọmọ ń sùn sìn ó dòru òru lọmọ Ìbàdàn máa jí tó máa bẹ̀ sí ní mú ọyàn èèyàn fẹ́ ru Mr. Lawal yẹn wàá máa wá sórí celebrity kiri lórí íńtánẹ́ẹ̀tì wọ́n bá gbà mú wọ́n wá fi kùkúmbẹ̀ lọ kọ́pà àbí tó lọ fi kòbé máa jayé orí mi ò mẹ̀yàn lákò. Tí Mr. Lawal bá máa tún pùkẹ́ ó lè jẹ́ 40 látú. Ẹ wò ẹ fi èní ní last Ramadan gbogbo àwọn celebrity tẹ̀ ń gbèjà àwọn ọ̀rẹ́ everybody wa ọ̀rẹ́ we are all friends I swear down. Ani baby yín sùn ayé ìsìn gbogbo ẹ̀yin obìnrin ẹ̀yin tẹ́ lórí social media téèyàn bá lọ kọ bírú Mr. Lawal yẹn téèyàn bá fẹ́ sùn wọ́n gbọ́dọ̀ sùn rẹ̀. Irú Mr. Lawal yẹn tí wọ́n bá lọ sùn tó lọ ṣe abólọ́bọ́ sórí social media ó lọ ń dá sọ̀rọ̀ celebrity wọ́n máa lọ fi máa gbé fún Mr. Lawal kọ
máa jayé orí mi ò mẹ̀yàn láwo bùkẹ́ báyìí wọ́n sọ pé ọkùnrin kan ó lè fóbìnrin 200 lóyún mi believe ayé mi o ìgbà kan ni máa ń bínú mi bínú mọ́ Ọlọ́run ti dá mi láre I swear down ẹ̀dẹ̀ mọ̀kan tó máa ń bí mi inú máa wò pé ṣé gbogbo èèyàn ṣé ẹ̀ ní bùkátà ni kò tí máa ń wò nìyẹn ṣé àwọn èèyàn ní bùkátà ni Gist Lover àwọn ló dé káàbọ̀ káàbọ̀ o káàbọ̀ Gist Lover mo fẹ́ kó táìpù nǹkan oríire tí mo ṣe tó bá mi post o tó rán lé mi mo ní ẹ́ àbí o máa tó ń promote Mr. Lawal na sharpshooter yes now a ní mi mọ̀ pé Ìbàdàn lè fóbìnrin lóyún mi mọ̀ pé Ìbàdàn lè fóbìnrin lóyún ẹ̀yin obìnrin ń tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ I swear down ń tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ I swear down kò yé yín obìnrin social media yẹn ẹ máa ń rí bí àmàlà tewédú ni àbí àná yẹn sọ yẹ bí àbùlà Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa gbogbo ẹ̀yin tí ẹ kí mi kú oríire pátá nǹkan rere ò ní tán nínú ilé yín gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa mo fi ọlá tèmi mo fi tọrọ fún yín bọ́lọ́run ṣe dùn mí nínú Ọlọ́run á bá mi dùn yín nínú bọ́lọ́run ṣe jọ mí lójú Ọlọ́run á bá mi jọ yín lójú bọ́lọ́run ṣe fi ọ̀rọ̀ mi yẹ̀yẹ́ ọ̀tá Ọlọ́run á fi ọ̀rọ̀ yín yẹ̀yẹ́ ọ̀tá Ìyénukúnmẹ̀ ṣojú ọ̀tá ní ṣe máa ṣe rere that's my name that's my egun name Ìyénukúnmẹ̀ ṣojú ọ̀tá ní ṣe máa ṣe rere ṣojú arónípin Ọlọ́run á dẹ̀ dá yín lóhùn ayọ̀ lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa pátápátá nígbà tí Ọlọ́run bá wá tún sọ pé kí ọ̀lẹ ayọ̀ kó sọ nínú gbogbo yín tẹ́ ń wojú Olúwa nǹkan tó máa èṣù ẹ̀ṣẹ̀ àbí nǹkan kan kò ní dá yín lágbónù dẹ̀ ní bóyún rìn lágbára Ọlọ́run ní kú fọ̀tayọ̀ èmi náà ní kú fọ̀tayọ̀ àgbà gbogbo àwọn ọ̀tá alẹ́ ni má dẹ̀yìn àwọn ogun alẹ́ ni Ọlọ́run á gbé wa borí wọn oore ńlá tọ́lọ́run ń ṣe fún èmi Elizabeth Ìbùkúnolú Ìyénukúnmẹ̀ ẹ̀gàn mi dògo oore ńlá tọ́lọ́run ń ṣe fún mi tó ń jẹ́ kí high blood pressure ọ̀tá kó ga high blood pressure wọn ga wọn lè sùn Ọlọ́run á ṣe fẹ́yìn náà lágbára Ọlọ́run gbogbo àwọn arónípin yìí ò ní lè sùn nígbà tí oore yín bá dé agbára yín náà máa give testimony ayọ̀ agbára lẹ máa give testimony ayọ̀ agbára Ọlọ́run bóyá ọkọ ni o bóyá ọmọ ni o bóyá ṣẹlẹ̀ ń wá o mímọ̀ nǹkan tẹ́ ń wá gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń sanwó ilẹ̀ náà díẹ̀díẹ̀ Ọlọ́run bá mi pèsè fún yín ẹ lè san tán ẹ sanwó ilẹ̀ yín tán gbogbo ẹ̀yin tẹ́ ṣe fẹ́ máa dá títí yín náà wẹ́rẹ́wẹ́rẹ́ Ọlọ́run á ṣèyanu ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run gbogbo ọwọ́ tó type congratulations fún mi ọwọ́ yẹn ní fi gbọ́mọ sí ọwọ́ yẹn lẹ́tà ayọ̀ lẹ́ máa fi gbà for the rest of your life lágbára Ọlọ́run gbogbo ọwọ́ tó tẹ congratulations fún mi gbogbo ẹ̀mí tó bá mi ṣàjọyọ̀ pátápátá lọ́la láhìlá lọ́la Safat Marwa lọ́la àwọn tó yí kábà pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́la pé ohun Ọlọ́run ló tì ohun ó tún ṣí mo ní gbogbo ìbànújẹ́ ayé yẹn Ọlọ́run á tì gbogbo ayọ̀ ilé ayé yẹn Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ni máa ṣí báyìí lágbára Ọlọ́run